mo máa tún kí gbogbo wa káàbọ̀ sínú abala ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè lábala léèfé náà ní ojú fèrèsé láti yọjú ìbò la yọjú sí ọ̀dọ̀ bàbá Mohbad àti ìyàwó olóògbé Mohbad ní o update ilé-ẹjọ́ magistrate nìkòròdú wọ́n ti gbé ẹjọ́ kalẹ̀ wọ́n ti lù lóǹtẹ̀ wọ́n sì ti paláṣẹ fún ìyàwó olóògbé ìyẹn Wùmí àti bàbá Mohbad pé kí wọ́n lọ ṣe DNA kíákíá pápá ní wàràǹṣìṣà fún Liam ọmọ tí olóògbé tó fi sílẹ̀ tí ọ̀rọ̀ sì fẹ́ fa họ́wùhọ́wù lórí pé sóun ló lọ́mọ àbí kí sóun ló lọ́mọ. Mixed reaction ó lélẹ̀ ìbádé fún ọmọ Nàìjíríà. Àwọn kan ní ó ti pẹ́jù jàre ọdún mẹ́ta ló ti ń lé lọ yìí pé ẹsẹ̀ wà ní kánrè mọ́ ṣe pé nǹkan ti bàjẹ́ jìnnà. Àwọn kan ní ẹ fi wọ́n lẹ̀rẹ̀ jẹ́ kan lọ ṣe wípé ọjọ́ justice ò pẹ́jù pé ìgbà wo náà fi ṣe tá a fi mọ ẹni tó lọ́mọ gangan pé gbogbo ohun tí ó yanjú ọ̀rọ̀ yìí gangan rẹ̀ at least bí gbogbo rẹ̀ ò bá yanjú wọ́n ní 85% nínú gbogbo ọ̀rọ̀ yìí yóò yanjú mọ́ bá ti ṣe DNA fún. bẹ́ẹ̀ náà ni àwọn kan ní ó ti pẹ́jù mọ́ ní kò sí nǹkan kan tó pẹ́jù ẹ̀jẹ̀ kan ṣe ń tán ṣe kán tó change mind wọn. àwọn kan tún láti ká àti lọ́ọ̀yà ìyàwó Mohbad wọ́n ń fẹ̀sùn kan bàbá wọ́n ní bàbá ni already mo ní gbogbo wa la mọ̀ tẹ́ dánwò nígbà náà gbogbo alẹ́ lamọ̀ tẹ́ dánwò tẹ́ ń halẹ̀ mọ́ bàbá náà wá halẹ̀ mọ́ yín padà ṣùgbọ́n bàbá Mohbad ẹjọ́ o àkótí tó báyìí o ilé ẹjọ́ ti pa á láṣẹ gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ rìn sí bó ṣe bí mẹ́ta lẹ́ẹ̀ ti ṣe bó ṣe bí mẹ́rin mélòó náà fi gbà tó ẹnu yín bó sì ṣe kán já irun orí yín kí wọ́n sì make sure wípé kì í ṣe tẹlòmíì náà nú ọmọ yín tẹ́lẹ̀ ni wọ́n rè já wa o kán rí wípé ẹjọ́ wà ń bẹ̀ lọ́ọ̀yà ẹ sá lọ ṣe kí gbogbo ọ̀rọ̀ tó ń já rìnrìn lẹ̀ kò tán torí wọ́n bá fi lè ṣe DNA iṣẹ́ 85% gbogbo ìṣòro tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ justice fún Mohbad ó ti kó gojá àmọ́ fún yín lọ́pdate bóyá wọ́n sì travel lọ USA ní àbí UK USA ní ìsinyìí 3 months wọ́n dúró fún bí 1 year kan tó rà appointment gbà ó kán wọ́n tún fi falẹ̀ wọ́n lè lọ Japan orí Mohbad le ọlọ́run ọba kò gbàrà rárá. It's entirely a new world. Do you know, from Itasa town to this place, it took us about 1 hour, 20 minutes. As you move in, you think you have moved into an ungoverned space. It is amazing. The community you see on the way, you see what you call colonies on the road, occupied by a certain tribe. You see cows roaming freely in the bushes. Yorùbá lọ àbọ̀ wọ́n ní ìwájọwà níjẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ ìwájọwà local government gangan lẹ́rí tí arákùnrin ògbóǹtarìgì oníròyìn ní investigative journalist ní Edmond Obilo mo gbádùn ẹ̀gàn lẹ́nujọ́ mẹ́ta àwọn series tí ń ṣe nípa Fúlàní wọ́n ṣe réèdì ilẹ̀ Yorùbá òun náà ló dífá ìrìn àjò tó rìn lọ sí Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan Ìtàsá náà ń pè bí yìí o àti múròyìn kan wá fún yín lọ́dún tó kọjá tá a gbé àwọn bàbá tí wọ́n ń complain wípé àwọn kan tí wọ́n wá ń wakùsà ń bẹ̀ wọ́n ń ba ilẹ̀ àwọn jẹ́ wọ́n ń jí àwọn ní nǹkan wọ́n sì ṣe sí community ṣùgbọ́n báyìí wọ́n ló ti kọjá abẹ́ báyìí o òun náà ni Edmond Obilo wá fi hàn wáyìí wípé àwọn colonies kò dárúkọ àwọn ẹ̀yà tó wà ń bẹ̀ ó láwọn ẹ̀yà kan ti gbábẹ̀ ó ní colonies wọ́n ti build colonies mo á wò pé ẹ̀yà wo ni máa build colonies ṣùgbọ́n nígbà tí ó wà make nǹkan easy fún mi àti fún gbogbo wa náà láti mọ irú ẹ̀yà yẹn òní wọ́n ń da màálùú ní bọ̀dà Ṣèyí Mákindé onímọ̀ ẹ̀rọ tó jẹ́ gómìnà náà wọ́n náà sọ lọ́jọ́ sí pé wọ́n fẹ́ lọ sí báìdè ní resort center kan nú gbóǹbẹ̀ lókè Ògùn wípé ibẹ̀ náà ti ta wọn lólobó lọ́jọ́ sí wípé àwọn Boko Haram àwọn bandits wà nú oko níbẹ̀ Ìtàsá rèé o tí Kwara wà ń bẹ̀ o Ìtàsá la mẹ́nulẹ̀ àti ń sọ̀rọ̀ Ìtàsá tipẹ́ ìwájọwà local government torí ẹ̀ ni mo ṣe fi òwe yẹn wọlé ṣé ìwà wá jọ̀wà wà báyìí sí ọ̀rẹ́jọ̀rẹ́ torí ìwájọwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ àwọn tó ń build colony síbẹ̀ yìí ṣé ọ̀rẹ́ ni á ṣé ìwà wá jọra wọn náà ọmọ tí ń bá màálù sùn náà tó ń gbé AK-47 kiri ẹ wá dúró àṣírí tí El-Rufai tú lánàá àṣírí sì ń tẹ̀ síwájú Ọlọ́run kan lo El-Rufai láti tú àṣírí wọn ni o bó ṣe ń tú àṣírí wọn náà tú tiẹ̀ àwà àmójú ajé kò ní sọ ẹ gbọ́
ń tán sọ ń pa El-Rufai káńtì a máa ń gbé wọn bọ̀ lónìí ṣùgbọ́n ẹ jẹ́ á parí ọ̀rọ̀ wa lórí ti ìtasá yìí. Àwọn tí wọ́n gba ilẹ̀ nítasá kí inú oko náà dúró sí wọ́n fẹ́ bá yín du ìgboro ara tó fà á tí irú Dangote yẹn náà ṣe ń gbilẹ̀ nìyẹn. Wọ́n lájẹ̀ǹdà ìran Yorùbá ọjọ́ wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní àjẹ̀ǹdà àti bó tiẹ̀ jáde àjẹ̀ǹdà alálàáfíà ẹ wá sọ fún àjẹ̀ǹdà wo lẹ ní. Gbogbo àwọn tó lájẹ̀ǹdà yìí Niger Delta lájẹ̀ǹdà tí wọn mílítàǹtì ni wọ́n fi ń pùṣì ẹ̀. Àwọn Ìgbò àwọn náà lájẹ̀ǹdà tí wọ́n yàtọ̀ sí òmìnira tó ń jà fún ESN wà ń bẹ̀. Wọ́n ní àwọn ọmọ ogun wọ́n ń fìbọn hàn wá lójoojúmọ́, wọ́n ń fàdó olóró hàn wá. Bẹ́ẹ̀ náà ni tá a bá kọrí sí ilẹ̀ Haúsá wọ́n fààyè wọ́n gbàbọ̀dé wọ́n fààyè gba àwọn Boko Haram àtàwọn bandits ń bẹ̀. Ìran Yorùbá ẹ̀yin ò lájẹ̀ǹdà ẹ̀ ní nǹkan kan. OPC yín wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́, wọ́n sì tún bọ́ta wọ́n tún wá sọ fún yín pé àwọn làwọn wá pa OPC lẹ́nu mọ́ náà ṣe gbé Buhari dìde. Àtúnwárí èèyàn míì tí alálẹ̀ tún gbé dìde fún yín tí kàn defend kò attack èèyàn kankan o, ó ń defend ìran rẹ̀ ní o. Wà lájẹ̀ǹdà kankan kẹ́ ẹ tiẹ̀ mọ́ gbà tiẹ̀ kẹ́ ẹ ṣèkórìíra rẹ̀ kẹ́ ẹ mọ́ ṣe lára rẹ̀. Àjẹ̀ǹdà yín ń kọ́ kó tiẹ̀ já àjẹ̀ǹdà alálàáfíà náà mọ̀ wá mọ́. Àwọn yòókù tí mo dárúkọ lẹ̀ yìí àjẹ̀ǹdà burúkú náà ń gbé kiri. Àjẹ̀ǹdà tí yín dà alálàáfíà tàn mọ́ ìmọ̀ ẹ kó jáde. Ẹ sì mọ́ lè Sunday Ìgbòho sí ọwọ́ àwọn ará bí ẹ lé títí ẹ tún gbàbọ̀dé fún Ọlọ́run ló kó yọ. Ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ìjà alára ò lè tán kí ní ìjà alára ìmọ̀ tán bọ̀rọ̀ ọmọ ìyá yín lẹ̀ ń bá jàjà alára. Bẹ́ẹ̀ làwọn ọ̀tá yín ń gbòòrò sí wọ́n ń gbalẹ̀ nítasá ẹ̀ ń bá Sunday Ìgbòho jàjà alára. Àwọn ọ̀tá yín ń gbalẹ̀ nítasá wọ́n ń gbalẹ̀ ní baba ńlá wẹ̀sà ńlá ẹ tètè ṣe pápápá o. Ẹ ronú o. Mo sì dúpẹ́ lọ́wọ́ ní ọ̀fífẹ́ àtàláàfin jọ̀ọ́ mo mọ̀ pé jà yín ti parí ìjọ ọmọ ìyálẹ̀ ń bára yín jà yìí sọmọ ìyá wa kì í ṣe kinní kan ìjọ ọmọ ìyálẹ̀ ń bára yín jẹ́ ń bá dilé mú náà tó ó dilé mú fún mú bàbá èèyàn tẹ́yìn ọmọ òsì ńlé ẹbí yín ni ìjà lóde. Tórin Dòwe ẹjọ́ ẹ bá yanjú gbogbo ọ̀rọ̀ yìí kí n tó ń jà ńlẹ̀ yìí kó tán pápápá ká sì fèsì ibìkan náà ká ní àfojúsùn. Torí ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ o wọ́n ti ń yọ káàdì wọn kọ̀ọ̀kan èjèèjì bó ti jẹ́ kó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ èébì rẹ̀ kò di òpẹ́ ńlẹ̀. Ìyẹn ìkànnà àwọn agbẹnusọ ààrẹ tó sákò lẹ́yìn Àtíkù tó rè bá olódòdẹ ṣiṣẹ́ Bùhálà tẹ́ ẹ bá rí bó ṣe ṣẹnu bálabàlà blue bla ó ní Lagos is no man's land. For the first time Haúsá náà wọ́n sọ tó wà nù wọ́n jáde o. Ó dáa ní báyìí ẹjẹ́ àkóńtasá ẹjẹ́ adé ìkànnà àwọn community àwọn ará bíi nílẹ̀ Haúsá ni o níbi tí a ti rí àwọn ọlọ́kadà tí wọ́n ń sáré wọlé bẹ́ẹ̀ náà dira ìbọn ní AK-47 ní náà ń ṣe bí ìgbà tán ń ṣe sport mu ni. Àwọn wo tún lélẹ́yìí wọ́n ní àwọn Boko Haram ni àwọn bandits wọ́n ní àwọn èèyàn bá ń kíra fún wọn pé ẹ káàbọ̀ wọ́n gbà wọ́n láàyè wọ́n rí kọjá lọ wọ́n ní bọ́n ṣe máa sọdá kọjá rè mọ́ ni náà tẹ́ ń bá gbére wọ́n ń wá ojú ilẹ̀ wọ́n fẹ́ fẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ wọ́n sì mọ ìrìn rìn wọ́n lè sálúbàtà burúkú tán máa fi ń rìn kiri yẹn wọ́n lè rìn ìrìn ọdún 5 lẹ̀. Àwọn tẹ́ ẹ fẹ́ bá gbére ẹ wò bí wọ́n ṣe ń bá wọn ya fọ́nrán ẹ bá ń sí ohun rẹ̀ òkè díẹ̀. Sẹ́yìn náà ti rí wọn àwọn celebrity tí wọ́n lélẹ̀ ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o ẹ mọ́ ti ṣépè fún wọn ẹ mọ́ ti bù wọn o gọ́ọ̀mẹ̀ntì lẹ tún ń bú àbí kẹ́ ẹ já pariwo lé àwọn bàbá wa ẹ bá ń pín fọ́nrán ìdí ọ̀dọ́ ní ọ̀fìfẹ́ yóò jíjà wọn wípé ọmọ wọn ò ṣe nǹkan kan. Sunday Ìgbòho gbébọn rìn kiri láàrin ìgboro ẹ wò bó ṣe ń celebrate àwọn tiwọn àwọn tó ń pààyàn kiri àwọn èèyàn wọn tún celebrate wọn. Àwa wá fẹ́ létí wa fẹ́ kùn pa jẹ àwa ń sọ̀rọ̀ ẹnu rẹ̀ à ń sọ orí kìtìǹkì ìran Yorùbá. Ọlọ́run ní jẹ́ ó pẹ́ kó tó yé aláìṣe mathematics kì í ṣe hard maths kí ló dé tá à ń sọ tẹ́ ẹ fẹ́ gbọ́ ẹ jẹ́ àkó ń bẹ́ ẹ jẹ́ àdáàrin jà
àwọn èèyàn wọ́n ń fún wa ní mixed reaction lórí ìṣèjọba ààrẹ Tinubu rò pé àwọn ti ṣe dáadáa fáráàlú àwọn aráàlú tó dìbò fún wọn náà sọ̀rọ̀ wọn ga òun sí máìkì wọn làwọn ò ní dìbò fún wọn mọ́. Maybe you people don't understand. I say no tribalism again. Whether Hausa, I don't even know that stuff. No more tribalism. I'm still saying it again. Tribalism, no more tribalism again. And that time my eyes black. Now we are open. I'm still saying it again. Okay. So now, I have where did they go something? Did they go something? Listen. We go together. I say the 7 Tinubu go enter again. What? If you say you like Tinubu. I don't go for our first time now, but the second time we vote again. So that the top go plenty. Ọ̀rọ̀ ẹja kò bẹ́ẹ̀ jáde ọ̀dọ̀ ìkànnà àwọn ọmọ Yíbò yìí níbi tí ti ń fẹ̀ fún tí ń pariwo lóhùn òkè wípé bóun bá kú pé nǹkan ń ṣeun pé kò sì yẹ lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀hún àti babaláwo tó ṣe nǹkan fáwọn pé kì í sóun nìkan náà ṣe nǹkan fún àwọn pọ̀ tán rèé sóògùn wọ́n pè ń jùjú kan tán rèé ṣe lọ́dọ̀ bàbá yìí pé ṣùgbọ́n òun nìkan lòun forí kó jápìn òun ò ronú straight mọ́ ẹja gbọ́ díẹ̀ Yíbò ló sọ èyí tẹ́ ẹ bá gbọ́ Yíbò. Barada luta ba moto mmebiri o so we be yara marama dem we the rest of man dem go tata pillow in my motor dem use mo beri ke the man kini ti ro bos gun adije me keze fero infinity onya ma na gun adije me keze fero e ba no page ya before ajuru mo go fuma ki na me ba yisum na everywhere kile no ba bara ni ma ba na ebu Egwa no babu la man infinity robbers. Amagumo ye bakuru mo sin. Ẹgbọ́ ẹ̀yin tẹ́ gbọ́ Ìbò láàrin wa ìwọ̀n bá tẹ́ gbọ́ náà ẹgbọ́ tí n tó sọnù ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àwọn tí wọ́n bá translate ẹ̀ wọ́n ní n tó sọnù mọ́ ni àwọn ọmọ ìṣá oníṣègùn tẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ tó ṣe fún yín òun ò ṣe ṣerú ẹ̀ fúnra rẹ̀ èyí ṣe ronú ná ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn wà over desperate wọ́n máa ń sọ fáwọn oníṣègùn kan ni pé àwọn ò mind bó ṣe ọ̀sẹ̀ kan làwọn fẹ́ lò láyé kàn jẹ ayé ogun owó tó sì ń ṣe kiri ní ìsìn ìgbà mi ò lè mọ jẹ gbogbo ogun owó kọ́ ní jẹ mọ́ ẹjọ́ yín tó ní ẹ tètè dìímú o ẹ mọ̀jì òkú kó tó kú o ọba ti kú gbére nu gbogbo ní tẹ́ bá lè ṣe láti mú un lẹ̀ ẹ tètè ṣe fún ẹ wá jẹ́ àdọ́dọ̀ arábìnrin kan mùsùlùmí ní ìjáàbù ni máa ń wọ̀ ọ́ náà máa ń fọ́ọ̀sì ń wọ̀ jáàbù ni ó ní ṣe dandan ni ṣebí kò ń ti borí kò ń bo ara kò mọ́rin òwò ni ẹ bá ń tẹ̀sí ẹjá gbé kúrò lọ́dọ̀ arákùnrin kò ní kú mọ́ lórúkọ ilé ẹ bá ń dìímú. Just because I'm a Muslim woman doesn't mean there's a limit to what I can wear. My faith doesn't restrict my style. I'm tired of you on being judgmental and discriminatory. God said to cover up. Am I naked? The way you choose to cover up is on you. Don't force that on me. In the first place, Muslims are not even supposed to judge or discriminate. It's like sinner judging sinners. We are all sinners. Some of us just started this modest journey and you are making it hard for us already. And some be like, if it's not a buyer, it's not modest. That's on you. Leave me alone. Leave us alone. I'm tired of your comments. I'm tired. Well, fix check. Look at the back. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ní ọmọ yìí ẹ̀yin òbí rẹ̀ dà ẹ bá ń kìlọ̀ fún o tó bá jẹ́lẹ̀ Yorùbá ló ti ń ṣe ó dáa o kó wọ́n rè dán ilé ìwò nílẹ̀ Haúsá o wọ́n lè sọ̀kòlú o wọ́n lè ní ó ti jàráàmù o ẹ jọ̀ọ́ o ẹ bá ń kìlọ̀ fún o. Ó dáa ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ ìkànnú àwọn attendants ńlé epo wọ́n ní jí owó ọ̀gá rẹ̀ ìgbà tán ká ẹ̀wà dúró owó tán bá lọ́wọ́ rẹ̀. that 1 year salary how much? Of another person's sweat. I mean, you know, they pay you. Get some people. Okay, pack her inside. Come on, boss. This is boss. Yes, yeah. Now this is 90 minutes to do it. Now, I tell you. Oh boy. See police station. They carry give you. You personalize what of this one. I pack this. Follow this one. Now this one. Okay. And sales money for it. You can't not transfer the 100,000. No, Sam. Pastor, no, pastor, use. Send a pastor. Pastor. This is not your. And I tell you now. I bet they always the tongue. They will put things like. Abẹ́ẹ̀rí nínú nǹkan ní nǹkan ègún lélẹ́yìí o wọ́n ní kì í ṣe petrol attendant o wọ́n ní petrol manager ni wọ́n ní wọ́n gbélé epo wọ́n fi jíǹkì ẹ̀ ní wípé kó máa manage ẹ̀ abẹ́ẹ̀rí ó manage ẹ̀ dáadáa. Ó
ó dáa ní báyìí ẹjẹ́ sáré tètè ká dé Èkìtì-kété níbi tí gómìnà Oyèbánjí tó ti ganu sí máìkì wípé aspiration òun láti di gómìnà ó ní kò gbọ́dọ̀ fa ìtàjẹ̀ sílẹ̀ rárá pé ẹ̀mí àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún ó jẹ́ ńlógún gan. Ó ní ṣùgbọ́n àlàkalẹ̀ wà nínú òfin wípé gbogbo àwọn làwọn lẹ́tọ̀ọ́ láti associate láti kórajọpọ̀ àti láti ní ó sà ní right of association. Ẹ jẹ́ agbọ́lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ governorship aspirant fún ẹgbẹ́ ADC onírọ́ ní ń pa olóńgàn ní ìsáìtì àwọn èèyàn. Such a freedom must be exercised within the confines of the law. No one is allowed to bully, intimidate, or coerce another person. And every Ekiti citizen has a right to freely move around and to peacefully canvass for votes. I therefore appeal to all political leaders to rein in on their supporters to give peace a priority. The governor's broadcast of this morning, governor is saying something with one mouth, and the other side of it is acting something different. You gave a speech, and that your speech, you would not know you are actually inciting people. You were making that mistake from the start by employing people that do not have real clear-cut JDs, and these people, they are just getting salaries. Now, you are now charging them to say, if you are earning money from this government and you are not saying anything, what does that mean? Invariably, you are saying, go out, main people, do all sort not. That is what we are having. If you have not said indirectly, this is a machete. Lórí ọ̀rọ̀ tí Oyèbánjí sọ lọ́jọ́ sí tó sọ pé àwọn kan ń gba owó lábẹ́ ìṣèjọba òun ṣùgbọ́n tí wọ́n bá sọ̀rọ̀ sí ìjọba òun wọ́n ń gbẹnu wọn falágbàfọ̀ wọn lè defend ìjọba òun làwọn eléyìí náà wá kó tì wípé ìtumọ̀ tó ń sọ náà ni wípé kán rè àtàkì. Ẹjẹ́ àpò lórí ọ̀rọ̀ wọn wọ́n yanjú ọ̀rọ̀ ara wọn lẹ́kìtì ẹ̀yìn tèkìtìkété ẹjọ́ o sọ́sà ń sanwó sálárì yín ń tà àfẹ́ mọ̀nù gratuity yín ń kọ́ àwọn onípẹ́ńsàn ń kọ́ kó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ àjàfẹ́tọ̀ọ́ kan níbi tó ti ganu sí máìkì pé ojúlarí must go mo ní ojúlarí tó ṣe ẹ̀díbẹ̀ tí ò tí ì lọ́dún kan wọ́n ní yóò lọ o kò ní sáì lọ torí lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì wọ́n ní lẹ́nu ìgbà tó ti débẹ̀ ìbẹ́ bá mọ iye owó tán ló ti gba ọwọ́ rẹ̀ lọ wọ́n ní nàkúnà pọ̀ bí ṣe ń gun jẹ́ẹ̀tì lọ lónìí ní ń gun jẹ́ẹ̀tì lọ́la wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ̀sùn laundering wọ́n fowó lọ́ndà owó mo ní lẹ́nu ìgbà tó dé ó ní ó tiẹ̀ wá ń forí àwọn èèyàn gbá orí NNPC ni mo ní tiẹ̀ mọ̀ tó mọ̀ lè ju Mele Kyari lọ o ẹ̀jẹ̀ àgbọ̀ ìdí tọ̀sẹ̀ ní káàrẹ̀ Tinubu kan lè dànù kan fẹ́ lòmíì síbẹ̀. nítorí lẹ́nu ìgbà tó ti dé yìí ẹnu ti ń kùn jù sóun nìkan ni sọ́sàgbàdo mọ́dì ni. We unanimously demand the immediate resignation, sack, and removal of Mr. Ojulari, and the appointment of another GCEO who has capacity to unite and serve as a stabilizing link for the Nigerian petroleum industry. We do not want a divisive element like Ojulari, whose reign has brought crisis, lack of motivation, lavish spending, and promoting business links with those whose agenda is different from that of the president. I want to state it very clear that our demands are non-negotiable. Is that EFCC must prosecute him for alleged money laundering and corruption. We further demand a competent, visionary, and unifying GCEO who must be appointed to restore confidence, unite management, and reposition NNPCL for greater heights. Ó náà lẹ́tí gbọ́ lẹ́nu wọn yẹn ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kan náà ní Niger Delta àwọn náà ti kóra wọn jọ wọn láwọn ò fọwọ́ sí gbogbo àwọn tán jáde ìtàn ní kan Yọ̀báyọ̀ Ojúlárí ó lè jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde ilé ẹjọ́ àwọn tẹ̀ ń wò yìí ìkan fọ̀pá rìn ìkan fi kíní crutches rìn wọ́n ní àwọn tí ọwọ́ tẹ̀ afurasí ọ̀daràn tán ni wọ́n rí ìpààyàn ní Yewata ní Benue wọ́n náà ti bẹ̀rẹ̀ trial wọn wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ wọn o wọ́n sì sọ wọ́n ní nǹkan kan ò tí ì change ní àwọn aráàlú ló ń sọ̀rọ̀ wọ́n ní kò tí ì sí ìyípadà láti bí àtàrẹ Tinubu ti kàn sí àwọn tíyàwó wọn náà ti wá wọ́n láwọn ò rí ìyípadà kankan wọ́n náà sì ń pààyàn bẹ́ẹ̀ o. bẹ́ẹ̀ náà ni wọ́n ní ti owó ìrànwọ́ tí wọ́n fi ránṣẹ́ sáwọn àti tìyàwó wọn tán ní káwọn fi tún ayé àwọn sí wọ́n láwọn ò rí nǹkan kan o àwọn ò rẹ́jẹ̀ àwọn ò rómìnira. ṣùgbọ́n ní báyìí ẹjẹ́ agbọ́ lẹ́nu ìkànnú àwọn agbẹjọ́rò kó já wa sí bó ṣe lọ nílé ẹjọ́ gangan. Today we have arraigned suspects from both the Plateau crisis as well as the Benue massacre, and for the record we condemn in the strongest terms what the terrorists did in Plateau and Benue, and we commiserate and sympathize with the families of the people that lost their loved ones as well as the communities. Also, moving forward from now, we are not going to leave any stone unturned in our investigative approach to making sure that everybody, no matter how remote they are
involved in this crime will be brought to book. Then back to what you said, we charged about 9 people today, so that's what we are doing at the moment. And in the course of the trial, we'll still charge more people. And before I forget, today we have filed a new 5-count charge against another defendant in the Plateau crisis. And this goes to show you that we are not relenting in our fight against this insecurity that is currently ravaging our country. So from now henceforth, we also appeal to the general public that if you have any information, no matter how remote you think it may be, reach out to the security operatives, because we can only work with those informations. ó náà lẹ́ti gbọ́ yẹn o, wọ́n ní ẹ má wà wọ́n ràn o, ẹ ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú information whistleblower ẹ̀jẹ̀ wa dàbújá níbi tá a ti gbọ́ tán ní ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀, ẹbí kan ọkọ ìyàwó àtàwọn ọmọ wo wọ́n ṣàjẹ́ 5, wọ́n ní gbogbo wọn náà fẹ̀mí ṣòfò nínú ìjàmbá yìí o. Ló mọ̀ ga o. Nítorí ẹ̀ mo fọ́n gbàdúrà fẹ́yìn tèmi nínú oṣù bàbàbà, ibi ò ní bàdílé yín o, ìjàmbá ọkọ̀ ò ní bàdílé yín o. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká gbéga ká jọ gbéga, ká gbéga fàyè rí. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Sanzatiri ó dùn mọ́ mi, ó sọ action tó ń fẹ́ ká máa lépa. Ìṣọ̀kan àtòmìnira opposite ẹ̀ là ń lé. Ní kẹjẹ ká máa lépa. A sì ń lépa, gbogbo àlà ń lépa nǹkan kan o, ṣùgbọ́n ìwọ tó bá ń lépa ẹ̀ lòdì tó wọ́n ní ó dàbí ọmọ kékeré kan tán fún tán ní wọ́n sáré ìrìlé, wọ́n fún ní kí bátìn báyìí pé ibi right ló yóò mọ sáré lọ, ọmọ sì yíjú padà ó sì gba left. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ wà ní lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ rèé lórí ìrìn àjò òmìnira yìí. Ìrìn báyìí bọ́pọ̀lọpọ̀ sí ìrìn nìyẹn, wọ́n kọ̀yìn sí táyé kọjú sí. Ìṣọ̀kan àtòmìnira, àníṣọ̀kan ní kẹjẹ ká máa lépa. Ìyá mi Grace Olùsòótọ́, àbí ṣé mo purọ́ ni? Ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, ọmọ Oòduà náà pẹ̀lú orin yẹn gan. Ọmọ Oòduà dìde. Orin yìí ó mọ̀ ń tọ́ka wá sí ibi tí a sì rìn sí. Oòduà náà pé o. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀, èmi ní ìmọ́lẹ̀, gbogbo wa ní ìmọ́lẹ̀. Wọ́n láì sókùnkùn ìmọ́lẹ̀ ni a. Ògo adúláwọ̀, àmì. Mo kí n káàbọ̀, ẹni tó bá yé oyé, ẹni tó bá mọ̀, tí ò bá ní yé kún mọ́ yẹ, ẹni tó bá sì yé náà tó mọ̀ ságídí tó ń da gidi borí, yóò tó gbogbo wa ti. Gbogbo ni ó àfẹ́ ti, gbogbo ni ó àfẹ́ ti. Ṣe mọ́ ṣe kìíní kan, ẹ̀yìn tí ó ń ṣe náà ń dọ́gbọ́n ṣe, kò fi gbogbo ara ṣe, kò fi gbogbo ìfẹ́ rẹ̀ ṣe, kò fi gbogbo ẹ̀mí rẹ̀ ṣe, kò lè ṣọ̀kan. Ẹ mọ́ tún jẹ́ mẹ́nu lé ọ̀rọ̀, ṣùgbọ́n ó kan àyà yẹn fi bẹ̀ wípé Sunday Igboho gba òmìnira o. Bá a fẹ́ bá a kọ Sunday Igboho gba òmìnira, ẹ sì mọ ro ogun tẹ́ ẹ bá ń ṣe, ó ka yín lára, ọ̀rọ̀ ka yín lára lóòótọ́. Àwa náà ó ń ṣe wá bí ká bú èbú, ká búra wa kí gbogbo wa dàrú. Ẹ bá náà sọ wa ní àyè ìjà lélẹ́yìí, ìtáìmù jàre ẹjẹ́ àjà, ṣùgbọ́n ẹjẹ́ àjàjà tá a bá lè parí ẹ̀dùn. Mo tẹnu mọ́, mo sọ láti bẹ̀rẹ̀. Tọ́nà kan sọ̀rọ̀ sí mi pé ìwọ náà ló ní kan jà, kí ló dé ọ̀sẹ̀ máa ń pẹ̀tù ní ìsìn. Mo ní ìjà tá a bá lè parí ẹ mọ̀ fọ̀rọ̀ ẹnu èèyàn sọ yẹn, ẹ ṣe wá ń sọ̀rọ̀ ẹnu èèyàn báyìí. A sì sọ náà ọ̀pọ̀lọpọ̀ tún gbàgbé pa sọ wípé ìjà tá a bá lè parí ni kẹ́ ẹ jẹ́ àjà, ká mọ́ jàjà olójú kan àti ẹni tí olójú méjèèjì. Wọ́n máa ń sọ, wọ́n sì máa rán yín létí.
ó dẹ̀ káàbọ̀ sínú ètò lónìí o ọlọ́run ní sì ń bá wa tó o ọlọ́run ní ń gbé wa débẹ̀ gbogbo ìdẹ́ fi mí jẹ ọlọ́run ni o kì í ṣe èèyàn ọlọ́run ni mò ń rí tẹ́mi náà ṣe ń gara tí mo ṣe ń dáhùn o yóò yá kò ní yẹ ẹlẹ́nu ìdílé aláyọ̀ yìí ọlọ́run ló kó àjọ ọlọ́run ló gbé ìdílé aláyọ̀ yìí kálẹ̀ sórí àpáta ayérayé tí ò lè dànù tí ò lè dàwó àdúpẹ́ lọ́wọ́ lọ àná àwọn èèyàn mi àwọn olólùfẹ́ wa wọ́n ń complain pé àwọn ò rí comment section kì í ṣe mi o program ànánà bí ẹ̀mẹ́ta ni mo jù kì í ṣe mi o YouTube ni mo wá fẹ́ fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin tẹ́ mọ́ kọ comment ní English ẹ jọ̀ọ́ YouTube ò gbàgbẹ̀rẹ̀ mọ́ gbogbo ẹ̀yin tẹ́ mọ́ kọ comment ní English bẹ́ẹ̀ bá ti kọ ọ̀rọ̀ èèyàn bí ìgbà téèyàn bí èèyàn para èèyàn tẹ́ kọ ní English tàbí tẹ́ kọ àwọn nǹkan kan fẹ́ kọ ẹ̀gọ́ ọ̀dẹ̀ tẹ́ kọ́ ní English àwágan ò ní lò mọ́ torí mo ti rí sẹ́ńsọ̀ gbogbo ẹ̀ báyìí bí YouTube bá ti rí ń bẹ̀ yóò yọ dànù ni torí wọ́n ti fi sí category profanity wọ́n fẹ́ wọ́n ṣe bí ìwèrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí so ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń kọ́ ní gbogbo ẹ̀yin ya tẹ́ mọ́ kọ́ ní English a ti ń sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ àwọn kan ní kọ́mẹ́ǹtì àwọn àlò wọ́n ti ń ha pamọ́ ni àti mí gan ní sófò wa kọ́mẹ́ǹtì kankan kiri mọ́ nísìn ẹ ràn mí lọ́wọ́ ẹjọ́ ẹni tí ò bá ti lè kọ́ Yorùbá agbára English ẹ̀kọ́ ní English ṣùgbọ́n tó bá ti débi pé ẹ fẹ́ fìbínú sọ̀rọ̀ ẹ mọ́ gbàgbé ẹ̀kọ́ Yorùbá tàbí kẹ́ ẹ fi asterisk sáàrin ẹ̀ tí wọ́n bá fẹ́ kọ full ẹ lè fi ẹ fi asterisk sí instead ẹ fi kọ o ó dà yóò yá pọ̀ ní yẹ́lẹ̀ ìbára náà ní ìbájú ọdẹ bẹ̀rẹ̀ yànnà náà ní bá sáwọn wọlé ìbákanjọ́ abẹ́ǹkò ìbá lọ tààràtà àrátọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti di wípé orí èèyàn ti ń lo àyíníkì fún ọ mọ́rin sàn o wọ́n mọ̀ fi kún ní ìsìn lo àyíní padà fún lo diplomacy fún ẹ ń bá finú kan bọ́ọ̀lù rìn sàn pẹ̀lú rẹ̀ bó ṣe lọ́kọláya náà ni bó sọ̀rẹ̀ ẹ́ bó ṣe iye kan sí iye kan bó ṣe neighbor to neighbor ẹni tó bá wá ń ṣe kùrù kẹrẹ tí ń pẹ́ gọ́lọ́gọ́lọ́ gbàgbẹ́ ògiri tí fi wá ń kanlẹ̀kùn rẹ ìwọ náà ọjọ́ tó bá lọ lé rẹ̀ mọ́ lọ lé rẹ̀ directly o mọ́jọ mọ́nà tó mọ́ gbà wá lé rẹ̀ o ìwọ náà pẹ́ gọ́lọ́gọ́lọ́ ẹni tó bá lo politics pẹ̀lú rẹ̀ ṣé kí ni ìwọ náà lo politics pẹ̀lú rẹ̀ òjúbà náà lọ ẹni tó bá lo religious pẹ̀lú rẹ̀ ìwọ náà ṣe kí ni lo religious pẹ̀lú rẹ̀ ikun ojú kan lọ wọ́n bá ṣe wọ́n sẹ́nu àparò kan ò ga jù kan lọ ẹ̀fì tó bá gorí ebè bẹ́ẹ̀ náà ni èmi ní ibà rìn gínigíní tí ń gún míyàn tí ń gún ìrìn gínigíní ẹ lè pè mí ní ibà ọ̀pákọ̀ọ̀pá àwọn òpéke ibà ọ̀pápá parada ó yé ẹni bó ṣe yé mi lọ àyà parada ó dọ́gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dá àyànú abalẹ̀ yìí olólùfẹ́ wa abala comment section èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀mọ́ bọ̀n sẹ́ndì ìròyìn fò gànà èyí tó bá sì bọ̀n sẹ́ndì tó rí po mẹ́ẹ̀ni tó ṣàṣìṣe padà síbi tó ti ṣe mistake yẹn náà ni kó padà sí kó ti lọ sí correction rẹ̀ èèbò tó ṣe pẹ́ńsù ló ṣe rè sá bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì ọlọ́run ò gbèrò yín kalẹ̀ pé ká mọ̀ fi tàbùkù èèyàn kankan o rárá o òyìn àmọ̀ fi pàkíyèsí ara wa sí káà náà sì mọ̀ sí kíni ká ti mọ̀ gbé ní ìgbé òmìnira láàrin ara wa ẹ ń bá láyọ̀ tó ń bayọ̀ pọ̀ tiẹ̀ tí ò gba ìbànújẹ́ láàyè tí ò gba ìbànújẹ́ láàyè tí ò sì fi ràn kàn wá òmìnira tí ò sì fi rán mọ́ wá òótọ́ òun ló ti ń gbé ìgbé òmìnira sílẹ̀ tó sì fi òtítọ́ tó gbé owó ẹ̀ lórí òtítọ́ tó bá mẹ́ẹ̀ tó padà wá sọ gbogbo ẹ̀ náà là ìgbésí ayé yẹn àwa ti ń gbé lẹ̀ yóò yá kò ní yẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ bá ń fọwálé lẹ́yìn tẹ́ bá kì mí sílé bàbá sílé ìyá ibà gbé wọn débẹ̀ èmi náà ni ibà múlùdùn ibà fayọ̀pọ̀tì ibà kéde fóòdù ànísàn ká fàtà ó dáa ká mọ̀ pẹ́ ká mọ̀ fàgùn gbogbo ilé tẹ́ bá pàdé inú abala lérèfé ayọ́jú mọ́ mi Dorcas Jalo ìyá mi sọlọ́ọ̀dù mọ́sù ìyá mi rohun ìyá mi rí scott gbogbo wọn ojú wíńdò láti yọ ńlá ojú wíńdò láti yọjú síra ó sì ṣe ẹ̀yin tẹ́ bá mọ ìtàló dáadáa bákó ni ìwà ìjìnà síra wa a máa pín tí a máa ṣe àti láti bákó ni wọn mọ̀ bóyá bó ṣe rí ní USA àbí London náà nù. ó dá o alákọ̀ọ́kọ́ náà àkóríro ètò ní ẹjẹ́ adé ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ ó ti fẹnu kọ buhala àṣekí ìsáwọn Ìgbò nìkan ni wọ́n ń pe Lagos is no man land. in fact bá ṣe ń wo yìí kọ́lọ́mọ̀jẹ̀ káàrẹ Tinubu kán gbọ̀nrè kán fi ṣe gbọ̀nmírè kán yọ níṣẹ́ torí ó ti tójú lẹ̀ mọ́lẹ̀ Lagos boy lójó lórí rẹ̀ tó gbọ́ òṣìṣẹ́ ẹnu rẹ̀ wá yọ ṣe rí àwọn ará bí wọn lè fara pamọ́ forever wá jáde ó ní Lagos is commercial hub ó ló dàbí New York ní ó dàbí ọ̀rọ̀ tí kìíní sọ lọ́jọ́ sí Charlie boy ó ní Lagos is no man's land wọ́n rán kó wá pọ́n ìjọba rẹ̀ Tinubu lé ní o
lẹ́nu rẹ̀ yọ̀ débẹ̀ owó yóò jẹ́ láni àmọ́ ohun tó bá jẹ wọ́n sọ fún wípé ẹni tí ó jọ̀gá rẹ̀ náà ń pè ní Lagos tó ní bóun bá sùn Èkó sùn bóun bá jí Èkó jí lẹ́wọ́n ń pè Lagos àbí bẹ́ẹ̀ abasatan ń dá Aso Rock nìyẹn ọmọ Haúsá ni Bọ̀hálà kì í sọmọ Ìgbò kẹ́ẹ̀bá àmọ́ ẹ̀yàn ọmọ Èkó wéńjẹ lè mídẹ̀mídẹ̀ ẹ̀wọ̀n tó fẹ́ bá yín dé ọjọ́ wo la sọ̀rọ̀ kan lọ́jọ́ sí pé gbogbo Agége kọmíṣánná Wahab ẹ bá wa fíṣítì gbogbo Agége ẹ fọbẹ̀ mọ́ ibẹ̀ dọ̀tí Èkó ò sì gbọ́dọ̀ bàjẹ́ kò gbọ́dọ̀ dọ̀tí ẹ jẹ́ àjọ ṣe Oòduà nation mo dandan kọ́ ni kẹ́ ẹ pariwo rẹ̀ síta ẹ jẹ́ káwa náà lájẹ̀ndà ẹ̀wọ̀n máa Haúsá ló tún ń fọ́ lálẹ́ fún agbẹnusọ ààrẹ ní o Lagos boy agbẹnusọ ààrẹ ní tán ìran ni wọ́n ń sọ Lagos is no man's land àbí ìṣẹ́ tó fẹ́ dájà lẹ́rìí àáfẹ́ lójújù bẹ́ẹ̀ lọ ó ti gbé ó ti rugi oyin ó ti Wike gan ò tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ bá ti ẹ̀ fi gbogbo nǹkan ṣeré tẹ̀ fi ń ṣe politics Lagos àwa ìsọmọ Èkó ọmọ oko làwa o original ọmọ oko ṣùgbọ́n ẹ ń bá ti pẹ́ lẹ́kọ̀ọ́ náà tó nílé tó ní dúkìá tó pẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa ó bímọ sẹ́kọ̀ọ́ ó ṣe Èkó òkó táàrí rere ṣe lẹ́kọ̀ọ́ Èkó iná la gbà wá bí táwa yìí so kí wá ló dé táwa máa wo àwọn kan ràn táwọn ọmọ Èkó jẹ́ gbogbo ẹ̀yin ọmọ Èkó dà ẹ mọ́ sùn ẹ mọ́ wò Bọ̀hálà ló sọ bẹ́ẹ̀ àmúwọ̀ àti gbogbo ọ̀rọ̀ játijàti ó sì sọ̀rọ̀ dáadáa díẹ̀ o ṣùgbọ́n ìbá kékeré tó wá fi bàjíjẹ́ yìí só kínkín ìgbẹ́ kínkín létí àwo àwọn ọmọ mẹ́ ó dùn mí gan o gbogbo ariwo tá à ń parí o ẹjẹ́ àfihàn ṣọ̀kan Oòduà ní gbogbo wa àti Èkó àtọ̀yọ́ àti gbogbo àti Ìbàràpá wọ́n ti ní mọ́ dárúkọ àwọn àtògùn stéètì àtẹ̀gbá àti Jẹ̀bú gbogbo wa àtàkùrẹ́ àtẹ̀kìtì àti Jẹ̀ṣà àti Wó àti Ìbàdàn àtọ̀yọ́ àti gbogbo wa pátápátá àti Kwara àgbà Kwara padà àti Ìlọrin àti Kogi àwọn Yorùbá pọ̀ ń Kogi Jẹ́bà ọba Yorùbá ní jẹ́mẹ̀ pátápátá porogodo à ń bọ̀ ń bẹ́ẹ̀ wọn ò tí ì dé ó dùn mí gan ó dùn ẹlẹ́dàá mi Lagos lẹ́nu rẹ̀ Bọ̀hálà ó rẹ̀ já kó ń bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ẹjá lọ sínú ìròyìn tí ó máa tẹ̀lé o lórí ọ̀rọ̀ tí El-Rufai kan chairman fún gbogbo agbègbè ilẹ̀ Haúsá ti wá jáde ó sọ játijàti ọ̀rọ̀ sí El-Rufai ṣe báwọn ni ó ṣe lòdì sí mo rí fọ́nrán kan náà tán jó chọ́ọ̀chì Kaduna ńgbà yẹn lọ́jọ́ sátidé wọ́n jó chọ́ọ̀chì wọ́n pa àwọn èèyàn dẹ̀ tún lọ ọbẹ̀ lọ́jọ́ Sunday wọ́n lọ ṣèsìn wọ́n pín fọ́nrán yẹn kiri wọ́n wá ń fi hàn létí ẹni tó yàgbẹ́ ti gbàgbé àwọn táwọn kórè ọwọ́ àwọn sì ń rún ó pa àwọn èèyàn wọn ó fẹ́ràn àwọn bí tó ti ń sọ yẹn lọ́wọ́ ní ẹni tó jẹ́ running mate fún Peter Obi 2023 Datti Abba Ahmed ló náà bá dáhùn sí máìkì ló ń bá ní ẹ̀yìn El-Rufai lóhun wà tó hùn wípé ó tọ́ El-Rufai sọ́jàre lórí ọ̀rọ̀ wípé wọ́n sanwó fún ransom òun wá ń pàkíyèsí òun wá ń ṣèkìlọ̀ òun fi ń fa Ọ̀gbẹ́ni Nuhu Ribadu tó bá mọ̀ pé ojúlówó ọlọ́pàá lòun tó bá mọ̀ wípé olórí àjọ NSA lòun lóòótọ́ tó kára mọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tán fi adúrú ẹ̀sùn kàn án tí ò bá gbé ìgbésẹ̀ pé báyìí náà ó yẹ kán ti invite El-Rufai ó ti wá mọ́ report nítójú rẹ̀ rí ó mú ẹ̀rí wá pé ṣùgbọ́n tán bá wọ́ta ìdáhùn tán gbé ìgbésẹ̀ ó ní ààyè yẹn ò yẹ fún Nuhu Ribadu orí ẹ̀kọ́ ìtara kó mẹ́rin ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó lòun challenge Nuhu Ribadu ó tún wá tanu bá ẹgbẹ́ APC ó ní gbogbo tí wọ́n fi pèlò ẹgbẹ́ APC ó ní insecurity gangan ló pọ̀ jù ń bẹ ọjọ́ wo la sọ̀rọ̀ àwọn ọmọ èèyàn pé omi ló pọ̀ jù lára wa ó ní bí omi ṣe pọ̀ lára àwọn ọmọ èèyàn ó ní bẹ́ẹ̀ ní insecurity náà fi pèlò náà fi insecurity play game ní nínú ẹgbẹ́ APC mo ní ẹ̀sùn míì tún lélẹ́yìí o ìwọ tó ní kán invite El-Rufai tán bá invite ìwọ náà nǹkan so lè sọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ ó ganu sí máìkì bẹ́ẹ̀ náà tàbá ti kó ń bẹ̀ tán àdọ̀dọ̀ Wike tó ti kó ẹgbẹ́ jọ o nínú ẹgbẹ́ PDP
Wike òjògùn omi o, Wike ti di òmìràn, ó ti di Gòláyàtì. Ta wá ni ó ṣe Dáfídì tí ó lè ti ẹ̀nà Wike ní àlùbọ́lẹ̀? Kò sí. Wike ní agbára débi wípé àti ẹ̀wà amẹ́ni tó lágbára jù láàrin òun àtolódódé. Wike ó dàpọ̀ ní power house sí ẹgbẹ́ APC báyìí, ó sì ń claim ẹgbẹ́ PDP. Ó mọ̀ tún ti lọ kó àwọn kan jọ nú ẹgbẹ́ PDP, àwọn tiẹ̀ tó lè dùnránṣẹ́ anyhow, tó lè dà ríboríbo. National secretary wọ́n ní ọwọ́ Wike báyìí ló wà. Wọ́n ní ìrànṣẹ́ Wike ni, kò sì sí tán lè gbé sínú ẹgbẹ́ PDP láì rí tiẹ̀ ṣe. Ṣùgbọ́n bí tá ti ń sọ yẹn, tí Wike ti kó wọn jọ àti OT àtàwọn gómìnà kan náà bá rí ṣe meeting tí wọn another camp, wọn sáàfẹ́ kálàáfíà wà ní ẹgbẹ́ PDP. Kò sì fi PDP lẹ̀. Àwọn èèyàn bá dá sọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ń fi ọwọ́ kékeré mú yìí, tẹ́ ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú yìí, wọ́n ní kì í ṣe kékeré. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Bobby àti àwọn nídìílé aláyọ̀ ìyàtọ̀ ọ̀rọ̀ àyá rẹ̀, ẹ má jẹ́ ó sẹ́mọ́ lára. Wọ́n ti láwọn fi wá pa wẹ̀dẹ́, mo ní yóò sẹ́mọ́ yín lára, kò ní ṣàìṣẹ́, kò kàṣà iṣẹ́. Yóò sẹ́ kò kàṣà iṣẹ́. A fi ń pa wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. Wẹ́ lásìwà dẹ̀ torí yóò dẹ̀ ìran ọ̀gẹ̀dẹ̀ kìí sokún àti dẹ̀ tó bá ti wá di wẹ́dẹ̀ our times 2 ni ó fi di wẹ́dẹ̀wẹ́dẹ̀. Bí tá ti ń sọ yẹn lọ́wọ́ náà ni gómìnà wọn ní Bauchi Bala ló náà ń ṣe bálabàlá tó kó àwọn tó ní kan sílẹ̀kùn gbogbo àwọn kìnnìgbà náà, gbogbo àwọn àjẹ́ndà Fúlàní náà ní ló náà bá ní àwọn fẹ́ flex mọ́sù, àwọn lọ́wọ́ agbára. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn kò dárúkọ Wike ṣùgbọ́n Wike ní taari ọ̀rọ̀ sí, Wike ní pàrókò sí pé àwọn fẹ́ flex mọ́sù ní ìsìn, bóyá wọ́n wá lè lé Wike o, bóyá wọ́n lè lé Wike o. Àmọ́ yóò sojú wa bí tá ti ń sọ yún lọ́wọ́. Nìkan náà àwọn agbẹjọ́rò náà ti tẹnu àbùkù lu judicial system Nàìjíríà lórí ọ̀rọ̀ Simon Ekpa. Oníṣẹ́ rí gbogbo ayé o, níbi tí justice wà gangan nìyẹn, ìdájọ́ òdodo, wípé normally pé tán bá mú ẹni tí wọ́n fura sí, kò sí bẹ́ẹ̀ ṣe fura sí tó, wípé ó yẹ kọ́kọ́ ṣe iṣẹ́ ìwádìí kó tó di wípé wọ́n máa mú ẹni yẹn, òfin wọn máa fòfin mu. Pé n tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Simon Ekpa ni wọ́n sì waste time. Ó ní ẹ wá wo àwọn, mo ní ṣe bí judiciary lẹ́yìn náà, ó ní ẹ wá wo àwọn, ó lóun ìṣe adájọ́, ó lágbẹjọ́rò làwọn, ó ní kò ṣẹjọ́ lọ́wọ́ àwọn, àwọ̀wọ́ àwọn adájọ́ lẹ́jọ́ wà, àwọn náà ní agbára láti sọ ìgbà tán gbọ́ ẹjọ́, ilé ẹjọ́ ló lágbára. Kì í ṣe lè tán máa sọ pé wọ́n fẹ́ gbẹ́jọ́ ní ìsìn, wọ́n máa ní strike wà, àbọ̀ máa ní àwọn ń lọ fún recession. Wọ́n ní ẹ wò ti Simon Ekpa tí Nnamdi Kanu tẹ́ mú sọ́wọ́, tí ò ti mọ́ lé lórí ọdún 2 lọ báyìí. Ó nìyẹn tí ìdá nǹkankan kí ni ó wà ní ẹjọ́, ṣẹjọ́ ń bá ìlẹ́rù ni. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àgbànú rẹ̀ sí máìkì. Ibi tá ti ń sọ yún lọ́wọ́, ibi tá ti ń sọ yẹn lọ́wọ́, wọ́n ti invite wa pé ẹ wá gbọ́ o, the United States of America wọ́n ní wọ́n ti ṣetán láti sentence a former employee of the Nigeria National Petroleum Corporation Limited, Paulinus Okoronkwo, NNPC. mo ní sótúnrè ìdíwọ́ èèyàn ó ṣiṣẹ́ ní NNPC. Irú àwọn kárátà wọn náà ń gbà sí NNPC, wọn náà ti ṣe tán fẹ́ sẹ́ńtẹ̀ǹsì kí ló ṣe ìlòlójí àgbẹ̀yìn débẹ̀ náà àkójọpọ̀ ọ̀rọ̀ lónìí o. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí ààrẹ yìí sọ lánàá tán tẹnu rè bá Trump, jẹ́jẹ́ ara Trump ní Trump dúró, kò sọ̀rọ̀ yín. Gbogbo bó ṣe ń sign executive order lè gbọ́ orúkọ ààrẹ Tinubu lẹ́nu rẹ̀. Tẹ́yìn náà bá sì fẹ́ gbé ìgbésẹ̀, gbogbo tí ń gùn yìí torí bàbá wa kan já wa sí inú comment section wípé lithium wọ́n ti níbi 12 ojú 12 tán ti ń wa lithium, pé ìyẹn ló ń gun ààrẹ Tinubu. mo ní Amẹ́ríkà lè fi ń ṣeré, ẹ rò pé ẹ ti tó tán ẹ lè gara sí Amẹ́ríkà. Kì í máa ṣe bíi ti Trump, kì í máa ṣe bíi ti Ọ̀gbẹ́ni Russia tẹ dárúkọ rẹ̀ lọ́jọ́ sí nígbà tẹ́lẹ̀ fẹ́ ta gáàsì náà ní ìsìn kò lórí kò nírú, gbogbo ń tẹ́lẹ̀ ní ẹ̀yìn abẹ́ ní gáàsì ní ẹ́sà ní gáàsì mélòó náà lẹ ti transport sí irú gbogbo project lẹ́ẹ̀fẹ́ sí tẹ́fẹ́ gbégbá Nìjẹ́ ìgbà náà. Ṣé bí Nìjẹ́ ò bá yín dá sí mọ́ nígbà tí Nìjẹ́ ti kò nú ECOWAS, wọ́n láwọn ò bá yín ṣe mọ́. Owó náà ni wọ́n ní ẹ sì mọ̀ wípé nígbà tí Nìjẹ́ wà lẹ́yìn ọwọ́ tí tán wà lọ́wọ́ France,
ọ̀pọ̀lọpọ̀ owó wọn gan France náà ti lọ mọ́ ẹgbà wọ́n sì ní wọ́n máa ń yá wọn bí gbèsè ni mi ò gbòòrú ẹ̀ níjẹ́ ìwà yarí báwọn ò lọ́wọ́ sí àwọn olẹ́sẹ̀ sí mọ́ ẹ fẹ́ rìn mọ́ gbégbá Angola gbégbá Morocco ní ìsìn ẹ rò pé nǹkan kékeré ni ẹ bá ní lithium jù bẹ́ẹ̀ lọ báwọn kan ní ó bá yẹn epo rọ̀bì tẹ́ ní ṣe báwọn kan ní determine price èmọ̀ kan ní rà yín tẹ́ ẹ̀ mọ́ yẹ báwọn bára gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ní nǹkan tẹ́ fi ń gara eléyìí ní agbára lọ́ọ̀kan àwọn èèyàn ti ní káàrẹ Tinubu kan fi Trump lẹ̀ láàyè tiẹ̀ gbogbo tó bá wo orílẹ̀-èdè rẹ̀ ló lè ṣe o tó bá affect yín ẹ̀yin náà gbégbèsẹ̀ lórílẹ̀-èdè yín kò ní ìdíkẹ́ ẹ̀ mọ́ tanu àbùkù lù ń tẹ́yìn ó sì lù sí ló pọ̀ jù torí kẹ́ ẹ tó èyí tẹ́ ẹ̀ tà nǹkan tẹ́ ń gbowó ọ̀fẹ́ lọ́wọ́ àwa diaspora ẹ̀ mọ́ iye àwọn diaspora ní USA tó ń fowó ránṣẹ́ sílé nínú ẹkọ́nọ́mì yìí tẹ́ ló ti stabilize lánàá wọ́n ní àwọn òyà owó mọ́ lókàlì wọ́n ní gbogbo ohun táwọn project gẹ́gẹ́ bí revenue náà ọdún yìí wọ́n ló ti ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn ṣùgbọ́n $600 million tẹ́lẹ̀ ń rí à ń bọ̀ ní ìsìn àwọn ọ̀nà abala tí ó mọ̀ kan lọ́wọ́ lọ́rọ̀ kan àwọn Nàìjíríà ní kan sọ̀rọ̀ àwọn kan fi Trump lọ́rùn lẹ̀ gbogbo ìgbésẹ̀ tó bá gbé ẹ fílẹ̀ ẹ̀yin náà tẹ́ bá lè kàńtà ẹ̀ mọ́ sọ pé don't fear Trump pé ọ̀rọ̀ yẹn wọ́n ló wó jẹnu yín lọ àwọn ọmọ Nàìjíríà kan láwọn ìgbà wọ́n ló dá bẹ́ẹ̀ wọ́n lè fàrẹ́ Tinubu lẹ̀ mo níṣẹ́ ti gbọ́ lẹ́nu Trump rí gbogbo bí ṣe ń sign executive order tó dárúkọ ààrẹ yín rí kí ló dé tá ààrẹ yín náà rí dárúkọ rẹ̀ ẹ̀ ń wájà o ṣé torí pé wọ́n fún yín ní visa ó rà ní rí bẹ́ẹ̀ lọ́n gbogbo àkórí ìròyìn gbogbo mi tá a dà lẹ́yìn náà yóò tó wá tẹ̀lẹ̀ tútù sẹ́ẹ̀tì ẹ̀rí lórí ọ̀rọ̀ ti Bùhálà mo fẹ́ mẹ́nu lé ó dá o ẹjẹ́ àwọn inú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé ẹjẹ́ àti cheese ẹ̀sìn musin ẹ̀sìn olóòsà pápápá ni àfẹ́ wọn pẹ́ mọ́ ní ìsìnkú tí ẹ̀fẹ́ kí ní ìsìn pẹ́ mọ́ ó yẹ pápápá ẹ̀sìn pọ̀ ẹ̀sìn olóòsà sínú ẹ̀wòjú kámẹ́rà ẹ̀wẹ̀yẹ ìyá mi ya Jésù ẹ̀ tún fi báìbù ẹ̀ tún fi pó máa mi tún fi báìbù po mo rántí bàtà náà mọ́ àwọn báìbù kéékèèké New Testament kéékèèké pọ́npọ́ báyìí blue táàmù mú kiri kò síbi tí mi mú lọ nígbà náà àfi pátá àyà náà ló fẹ́ jọ ìwà lónìí o àwòdà olóhùn ò fẹ́ di iná mú onímọ̀ di iná tá a fi mọ́ fúláṣì sí yẹn ó dá gbé náà lẹ̀ gbé sórí stand ìwọ náà jọ yẹn àyà ọ̀dọ̀ yá wa títí láì ló lọ àyà is in love ó yá ṣáléwá mọ́ bá mọ́ sùn mọ́ wọ́n ń wẹ̀gbẹ̀gbẹ̀ pé ibo ni ṣáléwá rẹ wà ṣáléwá tó fi kọrin lánàá mọ́ mi àbí akíṣe mọ́ yìí bínú sí mi wọ́n láwọn fúlànù ojú ó yẹ rẹ́rìn ẹ̀ wọ́n jà fúlànù ojú nù picture àfi pátá àwọn tó sẹ̀ jọyìn wa tàbí tán wò wá lọ́ọ̀kan wọ́n mọ̀ wá ni pé ìwọ ọ̀bọ̀ bóyì àwọn mọ̀mọ́ yìí náà sì ráàyè rẹ̀ ọlọ́run ló fààyè gbà wá kì í ṣèmi náà àwọn bàbá mi náà wọ́n ráàyè tíà ẹ má bínú àná ìròyìn tànà pẹ́ o kì í ṣèmi o YouTube ní dára o nítorí ẹjọ́ ẹ mọ̀ bá tẹ̀ like kó gbé wọn débẹ̀ gan-an ni ó dà pé ara tí wọ́n tún fi ń ara nǹkan tuntun review wọ́n máa ń ṣe review ni ara nǹkan tuntun tó ti ìyá mi ìyá Jésù sì máa tẹnu mọ́ nǹkan tuntun tó tún fi ń wo program tán máa tì tí yóò tètè mọ̀ rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ rí notification ẹ̀rí press notification but alákọ̀ọ́kọ́ nù abala ti sáná wọlé lónìí ẹ jẹ́ àdé ẹnubodè ibo là ń lọ lọ́dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù ni mi ò mẹ́nubodè tán gbé wa lọ́nbẹ̀ wọ́n sà ní south west wọ́n ní àwọn gba ọta àbọ̀n tó tó 4,000 sí 4,000 àbí 40,000 wọ́n fẹ̀nu ara wọn sọ wọ́n ní wọ́n kó ẹ̀pà wọlé gan-an àtàwọn day guns àwọn double barrel bẹ́ẹ̀ náà làwọn gba drone tó jẹ́ commercial drone ńlá tí wọ́n fi gbé àdó olóró mu ní south west àwọn wo ló ń kó wá ṣé àwọn ajínigbé ni ṣé àwọn atiláwí ni ṣé ìṣe ọ̀rọ̀ tá a sọ lánàá àjẹ̀kí lánàá wọn kú lónìí tá ní òsà ìmọ̀pájà àná ló pọ̀ mọ́ òní jẹ ṣé ìṣe wípé wọ́n ti fẹ́ mọ́ weaponize ara wọn ní ilẹ̀ kóòtù òjìrè àbọ̀wọ́ ọmọ kóòtù òjìrè làbámbẹ̀ kò yẹ àwọn tí fún wa ní intelligence ṣùgbọ́n ẹ̀já fún yín ròyìn ẹ̀ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀gá custom. Perception of these security threatening items underscore the unwavering commitment of the service under the leadership of Controller General of Customs Bashir Adewale Adeni, who doubles as the Chairman Council of Customs worldwide. To disrupt the activities of non-state actors and safeguard national security. This effort reflects the service's dedication to combating smuggling and criminality at our borders while restoring law and order. Contagion of arms, ammunition,
or drugs of this nature requires valid approval, permits, and an end-user certificate from the Office of the National Security Advisor. Any deviation from these regulatory requirements will be treated as a deliberate attempt to undermine the national security and will be met with swift and decisive action by all relevant security agencies, including the NCS. ó rẹ̀ káàbọ̀ padà já kó ń bẹ́ o gbogbo bí update bá ṣe ń wá lórí ẹ̀ àmọ́ jẹ́ kẹ́ mọ̀ ẹ já wá lọ tààràtàrà sí ìpínlẹ̀ Rivers níbi tá a ti ń gbọ́ tí alága ẹgbẹ́ APC tó ti ń jó tó ti ń yọ̀ ó ní kábọ̀ ń dúpẹ́ àwọn ọ̀nà wíìn ní 20 nínú 23 nínú ìjọba ìbílẹ̀ òun gbogbo aláwọn bẹ́ẹ̀ ṣe wíìn ní ó wá ń sọ ó ní òun náà tún fẹ́ sọ wípé àwọn ti ṣetán báyìí láti bá Fubara ṣiṣẹ́ a sì yọ ọgbọ́n lánàá pé Fubara fẹ́ defect sínú ẹgbẹ́ APC nítorí local government ẹ̀ gan báyìí APC ló wíìnì n tó sì lè jí ó kógojá láti ṣẹlẹ̀ kejì nù n tí ó fi kógojá láti bá ààrẹ Tinubu dọ́gba nù ó ti ṣetán láti bá Wike ṣe inú ń bí àwọn kan àwọn ẹgbẹ́ APC tọjọ́ ń jà lọ́jọ́ sí báyìí náà chairman wọn ti wá ní òun ti ṣetán láti bá ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ náà o tó bá ṣe tí ò dáa àwọn ó criticize ọmọ ní ojú ayé lẹ wá ṣe ẹ ti parí ìjà gbogbo alamọ bí tẹ́ ẹ fẹnu kò sí tó bá ti di ọ̀hún 18 òun náà dárúkọ ó ní ọ̀hún 18 onífùbárà ó padà wọn ló tiẹ̀ ti dá àti gbọ́ lẹ́nu tiẹ̀ náà àti gbọ́ lẹ́nu ọ̀gá rẹ̀ Wike àmọ́ retí Fubara kó tẹ̀ jẹ́ pá àgbọ̀n kankan lẹ́nu Fubara ẹjẹ́ àgbọ̀n tó náà sọ ìyẹn chairman APC nípínlẹ̀ Rivers. Sweeping effect of PDP. Don't forget that PDP owned this state. Rivers State was PDP state. All right? And then you go and make the mistake of you want to field candidates because you want to field candidates. You'll be missing the point. You just will listen it. So we allow it go. On the same thing. On the 18th of September, the executive governor Fubara returns. It couldn't have been a prophecy. We know that it is real. 6 months will elapse on the 18th of September. There are some states where you have a governor seated, the assembly members, governor of a political party, the assembly members are more in another political party. But it is a relationship. So we are going to cooperate with the governor. But again, not to take away our rights to criticize the governor when he does the wrong thing. But for us, the council chairman, we work with him. Us, we work with him as I speak to you. Except that we will not agree to obnoxious policy. ó rẹ̀ káàbọ̀ padà ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ mínísítà Olúbùnmi Túnjí Òjó níbi tí wọ́n ti ń jíṣẹ́ federal government yẹn ìjọba àpapọ̀ fún wa wípé lọ́jọ́ Friday tí ń bọ̀ yìí wọ́n ní public holiday owó àwọn ọmọ ní kí lẹ tún ń ṣe wọ́n ní ọjọ́ òbí Muhammad Sallallahu Alaihi Wasallam tó ń pè ní Idi Molid àbí Moludu làwọn kan gbà náà wọ́n ní Idi Molid ni wọ́n ní federal government has declared Friday September 5 nínú oṣù náà ni o pé as a public holiday to mark this year's Idi Molud, the celebration of the birth of Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. Mọ́ mi Solomon Sallallahu Alaihi Wasallam àwọn náà kọ́ mi. Wọ́n ní kápító yín létí ni o mo wíire àbí mo wíire mo jíṣẹ́ tán ni a sọ fún yẹn wọ́n ní ẹ mọ́ wulẹ̀ sòkò lọ bí iṣẹ́ ẹ mọ́ gbàgbé o ẹ jókòó lé kẹrẹ́ẹ̀sì. Ó dáa ní báyìí ẹja tara ṣàṣà ẹja dé Japan gangan o níbi tí a ti rí ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n kó àsí àwọn jáde lọ́wọ́ ọmọ Japan ní o tó sì ń fẹ̀hónú hàn wípé àwọn ò gbà ti ìgbésẹ̀ tí àwọn ìjọba àwọn fẹ́ gbé tí wọ́n fẹ́ fún àwọn ọmọ aláwọ̀ dúdú níbìkan tí wọ́n pè ní African homes tí wọ́n fẹ́ káàvẹ̀ jáde ẹ̀rántí ìròyìn tá a gbé lọ́jọ́ sí ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni Japan ti jáde pé kò rí bẹ́ẹ̀ o kì í ṣe pé àwọn fẹ́ create category visa kan lóòótọ́ wọn deny pa àwọn fẹ́ fún wọn ní homes ṣùgbọ́n àwọn ọmọ ìlú wọn ti wá jáde ní ìsìn pé àti visa àti homes àwọn ò fẹ́ kankan bẹ́ẹ̀ àwọn ò fẹ́ rí wọn àwọn ò fẹ́ kankan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ wàhálà o bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n nawọ́ ọrú ìfẹ́ yìí náà sí orílẹ̀-èdè Burkina Faso Traoré wọ́n ní Traoré reject ẹ̀ pé òun ò níbì kan lọ Áfíríkà lòun fẹ́ tún ṣe òun ò ní ìbáṣepọ̀ kankan mo ní ìbálòpọ̀ òun ò fẹ́ ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú anybody òun ni wípé tó bá ṣe sí mi lèmi ó ṣe sí ọmọ ní ọmọ ga o níbi táwọn olórí yín ní Nàìjíríà ti ń lé kíní kiri ànákọ́ ni ààrẹ Tinubu tí wọ́n ń fọ̀rọ̀ ogun Trump lára wípé kò wá tán bí ẹ má la Trump lóhùn ẹ fílẹ̀ ẹ má bẹ̀rù rẹ o ẹ má bẹ̀rù rẹ wọ́n ti sọ lánàá nù
ó sojú wa language tán lò náà nù pé don't be afraid of whatever Trump is kí ló kan Trump tó bá wù ló lè ṣe kí ló fi kan ọrọ̀ ajé Nàìjíríà tẹ́ fi ń ta sí Trump ẹ rí ọ̀rọ̀ tán rọra sọ yẹn wọ́n ti finá sórí orí òrùlé tán sì finá sí kì í ṣe òrùlé páànù òrùlé mọ̀rìwò ni àwọn eléyìí sáti yarí báyìí wọ́n ti láwọn ògbà ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ibẹ̀ lọ́tún ti pàkíyèsí wá sí wípé káká lọ UK káwá lọ wo àwọn ọmọ wọn àwọn Britico bọ́ọ̀ náà tó ti tú jáde mo ní sí lórí ọ̀rọ̀ immigration náà wọ́n ní ara immigration náà ní ṣùgbọ́n orí ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí bẹ́ẹ̀ náà ń pariwo Allah wọn ò ní sọ̀kejì tán sọ sí ẹ̀rì Google rẹ̀ kẹ́ ẹ béèrè lọ́wọ́ Google pé ṣé lóòótọ́ ni Ọ̀gbẹ́ni Bobby ń sọ fún wa pé ní UK wọ́n ń pariwo Allah wọ́n ń sọ nǹkan sí lẹ́yìn túmọ̀ náà ni wípé wọ́n ń yàkàyàkà mo lẹ́nu mi kọ́lẹ̀ ẹ ti gbọ́ náà mùsùlùmí tó jẹ́ Palestine àwọn Pakistan àwọn tó máa ń ṣe bábà tó máa ń ta èso náà dúró lẹ́gbẹ̀ẹ́ títì náà ń wòran mo nílùú wọn ni wọ́n láwọn ọmọ tí ń já láàrin wọ́n ní kó ní kálukú wọ́n ní bí ìgbà tán bá ní ẹ tì sígbó mo ní irọ́ àwọn ò náà kàn gbé gẹ́gẹ́ bí ìròyìn nìkan mọ̀ sọ wípé Ọ̀gbẹ́ni Bobby mo tún ti ń sojú ṣáájú ṣùgbọ́n ẹ̀rìn Google rẹ̀ ní UK British gangan wọ́n ní wọ́n kóra wọn síta a lè lò gan torí YouTube gan ò ní gbà wá láàyè ká lò ó wọ́n láwọn òfin ti ń jẹ́ mùsùlùmí wọ́n ní kó ní kálukú wọn kan gbà kan mọ́ wà fọwọ́ lálẹ̀ fáwọn pé tán bá fẹ́ wá ṣe nǹkan business kan wá ṣe ṣùgbọ́n wípé wọ́n wà wọ́n da ìlú rú àbọ̀ wọ́n mọ̀ ṣe protest wọ́n mọ̀ sọ pé àwọn fẹ́ kí orílẹ̀-èdè kan kó irọ́ wọn ní kò sí tó kan àwọn wọn ní kán mọ̀ wá sí bẹ́ẹ̀ mọ́ lórílẹ̀-èdè àwọn ọmọ ní kíní ìrànná. bí orin Haruna Ìṣọ̀lá iná ràn ó kọ́ ọmọ tí ó tọwọ́ bẹ̀rù ṣùgbọ́n àbálọ àbábọ̀ rẹ̀ it was a peaceful protest ṣùgbọ́n wọ́n jẹ́ kí orílẹ̀-èdè UK mọ̀ ń tán fẹ́ àwọn tó sì ń báwí náà rè Egypt wà nù wọn Pakistan wà nù wọn Iran wà nù wọn lórílẹ̀-èdè UK ṣé ẹ ti rí UK àti France tẹ́ bá ń sọ̀rọ̀ pé wọ́n àwọn Islam ẹgbàgbé ẹ̀ àwọn country tí Islam nínú ní orílẹ̀-èdè UK Islam níbẹ̀ ẹ̀ rí àwọn náà jáde nísìn ó ṣeé ṣe káwọn náà ṣe ìwọ́de tán bá ṣe àjẹkẹ́ wọn. ó dẹ́ lè tá àwọn fi káàdé gbogbo àwọn lásán wọlé ńlẹ̀ ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ọ́fíìsà Dafe Bright ní Delta ó lóun fẹ́ já wa sí nǹkan kan ó ní wọ́n tún ti bẹ̀rẹ̀ o gbogbo àwọn tí wọ́n máa ń dọ́gbọ́n béèrè ọ̀nà lọ́wọ́ èèyàn mo ní old style ni ó náà tún ti padà sí nílò wọ́n dọ̀ dúró wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ rẹ̀ irọ́ sí ni ó ní mọ tán máa fẹ́ sí ọ lójú ó ní kìíní kan tán ni wọ́n máa ń fi sára handkerchief bóyá dí ọ lọ́wọ́ mú ni bóyá kàn súnmọ́ wọ́n ti lò síbi ara mi ò mọ bí ìṣe mú àwọn nígbà tán bá lo nǹkan tó ń bẹ̀rẹ̀ sí kàn tàbí tí iye rẹ̀ rá kan ní kò lè ṣẹlẹ̀ iye àwọn ò lè rá mo ní wọ́n ń ṣe o ó ní àwọn kìíní kan tán máa ń lò tí ìtì ẹ̀ ṣe pé bóyá wọ́n ń lo oògùn tìbílẹ̀ fún yẹn o tó sì gbàgbéra wọ́n lè ti jẹ nǹkan tẹ́lẹ̀ ẹkùn wọ́n lè ti lo nǹkan tí ò ní jẹ́ kó affect àwọn àbí ẹni tó fi handkerchief tó fi gbáàyàn lójú tẹnu sì ń sùn nínú ọkọ̀ dánfó òun ló sì mọ handkerchief jáde kí ló tí ò affect òun náà torí ó ti mọ ẹ̀rọ rẹ̀ ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu Officer Bright mo like officer láàrin àwọn ọlọ́pàá. I am SP Dafe Bright and this is Delta State Police Command. We are presently at Ekpan Police Station here in Urie, local government area of Delta State. We've been hearing of this syndicate that usually acts in the guise of looking for direction and eventually manages to hypnotize their victims, lure them, collect their cars, collect their money, collect their phones, even their jewelries. Today, it is no longer fairy tale because today we have about 5 suspects, maybe 7 suspects who are very good at that, but the hands of the law are certainly caught up with them. What is your name? What is your name? My name is Ibukoko. Ibukoko. Yes, sir. Yeah, just sharply tell us how they do this thing. Like the business owner, 419 business, we must be in number. What are they call those 3 people again? We get a Kashama, we get a Jejeti, then we get a Sitama. Okay. Then the Kashama go answer the person, the stranger for road, go answer saying they look for so person. Then go, he can call any kind of name. Then the stranger go tell us saying he don't know the person. Then the Jejeti man go do like saying they waka the pass like saying don't know anybody. Then I'll call the Kashama will call the stranger say make you help ask the person when they pass so that go know the direction. Then they'll call and take. Then as they call and take, he go call ask say wetin una dey find. Then he go call us say we dey look for so person. Say wetin make una dey find. I go call us okay we carry this diamond stone one seller to so man. He go call us okay and this man wey be say you dey talk about so I know am. If our two stand for you now carry go meet the man, how much are you going to
give us. If na greedy person, you go say make we dey go. Get that part of his statement. If na greedy person, you go the person go follow una. If not be greedy person, so any person wey not dey greedy wey not follow una, una not fit do anything. Na the one wey follow una. Okay, now go straight to the end point now. At what point una dey convince these people now to do all these things when they collect their money? Now the point of when we say we don't put the spit for their hand, when we say they don't stand confirm say the bad is what they say lie as they gather the content their body. Now that place now we take the collect. Collect. How much you don't collect so far? It's going to 2.5 million now. How many people will not do this thing? It's going to 6 to 7, sir. Okay, no worries. Thank you. Yes, sir. You, what is your name? Tega, Isoko. This one a gang. How many will be total? Numerous number. There are some people in other states. When I get network. Like I don't know so many, but how many you know? Close to 7 of them. Seven, yeah. But which other state they do like this? I guess some Igbo speaking side and those states. Okay, like you, how many? This guy is part of you, Abi? Yes, sir. Una be friends? Yes, sir. How long have you guys known? Just less than 4 years. You are from where? I'm from Udu. Udu, you are from where? I'm from Ethiopia. Ethiopia is all in Delta State, yes. Okay, no worries. How much you don't collect from people like this so far? 2.7 million. About 2.7 million. How many victims so far? The victim is 5. Okay, thank you. Yes. So we have with us 3 of the victims, but for one of them, we'll not be able to interview all of them. My brother, what will be your name? Kume. These people, how did they approach you the first day you saw them? Yeah, and they go me my mom. So now one of them say approach me. They ask you what? Yeah, now I ask you say the loss, say they find the way come from Benin City. Okay. Say no, and they try to ask people around there, they discharge and like won't beg them money. Okay. So I call just feel pity for the guy. Now I can say, okay, who they look for? What should they look for? Shift, come shift me. They should not know such person. Okay, so, sorry, you know, say that the second time we dey interview you, yes, I don't want to make you talk too much. You know, say they don't already do their story, so it's clear. So now, when then after you don't manage enter motor with them, where do they carry you to? And at what point when you lose yourself, when they begin collect your phone and your money? Once you don't enter motor like this, you know the two track of what they do. So how much you lose from them? 2.5 million. 2.5 million. What are your phones? 2 phones. How many phones? 2 phones. The phones are worth how much? The phones, one of them is worth 1.6, then the other one is 450,000. And 2.5. Yes. Yeah, okay, thank you. We have another victim. What's your name? So Daniel. Daniel. Okay, you know, now see the same thing. Yes. That's why they do you the same thing. Yes. Okay, so what did they collect for your hand? My lady's bike, brown milk, my gold Cobano of 5.1 million, and another one of 2.8. My golden earrings, 3.4 grams of, let me say 600 and something thousand. And then my iPhone 16 Plus. Now, what did they tell you when you lose yourself, when you begin give them all these things? This very guy named Tega, he was like, he knew me when Taxos was harassing me at the roadside. So as he was driving by, he stopped. No, don't worry. We know their modus operandi. Not the entire story I want. At what point you begin give them these things? I would think I just want you. They told me to drive them to where they will see the buyer of what they will see in the house. Goldstone, Abitona, all this. Okay. So I told them that, okay, this guy that is having it, he shouldn't climb my bike because I don't know what he's having. Maybe police go for it. I can't claim it. So if you climb another bike, you should use Okada. So I'll carry this other one that isn't having it. We drove. When we met this brown motor, so it now told me to stop. This the guy. What did they do you? Did they touch you or did they tell you anything to make you begin give them those things? The one that was having this brown motor, he touched me. That's where he sees my movement. That is what I want. Okay, when he touched you, you lost control. So at the time you were giving them those things, you don't know. Now after you don't give them finish, now your eye open. I discovered myself playing in a main road. Like, how did they get where was the lady bike when they see you? Were you on the lady bike? I was on the lady's bike, but I don't even know how I came down, entered the motor. So they come back, carry the lady's bike. Yes, they drive me go far, we drop far. So how many of them here you recognize? All of them. All of them. Yeah. Okay, madam, you two, how many of them you recognize? 2. You recognize 2 of them. What did they carry from your hand? Ladies bike and phone. How many phones? 1 phone. How much is the phone? 30,000. 30,000. And your lady bike? 1 phone. You will call? Ladies bike. Ladies bike. Now they carry from you. Yes. Carry your phone too. No, only ladies bike. Okay, we have so many suspects that I can't even know where to start on people at Twitter. abẹ́ẹ̀rí mo dẹnúlẹ̀ ni mo tún dẹ etí wípé mo fẹ́ wò bóyá wọ́n àrẹ́ǹjì kìíní ni mo fẹ́ wò bóyá wọ́n àrẹ́ǹjì ẹ̀ ni ó kọ́kọ́ fẹ́ mọ́ ọjọ́ bẹ́ẹ̀ létí mi torí mo fẹ́ mọ́ dáùtì ọ̀rẹ́ mi Bright ṣùgbọ́n ní ìsìn wọn ò dáùtù rẹ àwọn kìíní wọ́n ń sòsì bí ẹran aṣẹ́wó nínú kòsíkòsí náà ni ṣùgbọ́n ọ̀rọ̀ kan ni mo dì mú wọlé ẹni tó bá wà gírídì pé olójú kòkòrò ẹni tí Ọlọ́run fún ní nǹkan tí ò tó wọ́n náà ní tágẹ́ẹ̀tì àwọn. ó dáa ẹ káàbọ̀ padà ẹ jọ̀ọ́ jámọ̀ ní ìkíyèsára o nínú gbogbo ẹ̀ náà ní tí ò tí ì tó tí ò tí ẹ̀ tí ì tó rárá débi pé yóò ṣẹ́kù òun náà làwọn kan náà ti fẹ́ mọ́ lọ yín lọ́wọ́ bàbá yìí o ẹ ṣọ́ra o owó nìkan kan náà ń gbà lọ́wọ́ àwọn èèyàn tó bá lo kíní yẹn fún wọn o tó bá ti hypnotize àwọn èèyàn báwọn eléèbó ṣe ń sọ wọ́n ń gbé ẹlòmíì lọ lo ẹ̀yà ara rẹ̀ o àní rìn lọ́jọ́ tẹ̀bí ń pọ̀ náà ewu pọ̀ káàkiri kì í ṣe Nàìjíríà nìkan káàkiri lewu pọ̀
ọlọ́run ní sọ wá káà náà ká mọ́ dàbí fọlọ́nsọ tí ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ tí fi lọ́ ń gun ọ̀pẹ tó ń retí kọ́lọ́run sọ̀hún yóò rí bọ́ àní rí bọ́ láṣẹ ọlọ́run rẹ̀ ayé ó yá wọ́n á gbé wa débẹ̀ náà abala comment section abala àwọn olólùfẹ́ wa pápápá. wọ́n wá tún kí n káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àti Abíọ́dún Adéyẹmí wọ́n yẹ káàlẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi ibà gbé wa débẹ̀ gan-an nípa ti àwọn tí ó kú tí àsìkò oníkálukú bá ti tó ó yá nìyẹn nítorí pé Ọlọ́run ò sọ wípé àgbà ni ó máa kọ́kọ́ kú ohun tí Bíbélì sọ ni nínú ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 12 ó sọ níbẹ̀ pé mo sì rí àwọn òkú àti èwe àti àgbà wọ́n dúró níwájú ìtẹ́ ẹ kà á síwájú Ọlọ́run ọba yóò máa dáàbò rẹ̀ gbogbo wa Oòduà no going back. wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu inú àwọn àgbàlá wa wà kò sí ìwé níbi tí ó kọ̀ kú jẹ́ ẹ̀sìn mọ́ mi wọ́n kò tí báìbù fún wọn. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Àtọ́lápéjú Kóòsù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yóò dára fún ọ ní àṣẹ Ìdùmarè àmì o agbádùn ìròyìn gan-an ni you are loved wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu I love you too. mọ́ọ̀mí ìyá Jésù Hope Alive with Evangelist Olúbùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà all rounder orin káfàtà ẹ ṣé o àwa sí Anes church members ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún centenary anniversary olúwa ṣeun ẹ ṣeun orin wọ̀nyẹn o ayọ̀ ní olórúkọ Jésù ayọ̀ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. bẹ́ẹ̀ náà ni àtìyẹmí gè wọ́n ní ibo lẹ tún gbé wa dé yìí o wọ́n bú sẹ́rìn Ọ̀gbẹ́ni Bobby ẹ fún mi nìkan lára àwọn ìyàwó yín o sọkùnrin ni Yẹmí Gè ní tí mo wọ́n ní mọ́ mi Yẹmí Gè òkè bá mi torí mo mọ̀ pé olójú àánú nìyí bá mi understand mi ni wọ́n ṣe complain láti jọ́ tí mo wọ́n pè wọ́n mọ́ mi. mọ́ mi Stella Òdèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a gbọ́ nǹkan tí bàbá sọ ó dáa ṣùgbọ́n kí wọ́n look into retired senior citizen kí wọ́n rówó gbà àǹtí kan ṣe 78 years wọ́n ní 26 years sí àwọn ti retire àwọn ò rí owó gratuity wọn gbà ó bani nínú jẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ìpínlẹ̀ wo ṣé federal náà bá ṣiṣẹ́ ni ó ga o. ìyá wa Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kọrin àwa ìyàwó yín kò fẹ́ kí ẹ lọ sí ilé Ṣaléwá o ẹ jẹ́ kí àyà lọ sí ọ̀dọ̀ Ṣaléwá o love you wọ́n tẹ love sí I love you too ó dà wọ́n ti pẹ̀yìn dààmú ò tí ẹ̀ máa dírẹ́sì ilé Ṣaléwá mọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí mo ti gbàgbé àdírẹ́sì rẹ̀. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ dé ọ̀dọ̀ Adétọ́lá Ìná wọ́n ní gbogbo nǹkan tí Wike àti ọ̀gá rẹ̀ ń ṣe fún àwọn adájọ́ ní Nàìjíríà yìí kò yà mí lẹ́nu wọ́n ń fi palẹ̀mọ́ fún ìbò 2027 ní nítorí ibi tí ìgbẹ́kẹ̀lé wọn wà nìyẹn ẹ bá mi kí àyà Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́ mi títí láyò sí náà wọ́n ní sí ẹ rí bẹ́ẹ̀ arákùnrin Mr. Rufai Abati yìí ṣe ń bá Kẹ́mi fà ohun tí kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ ọmọ Nàìjíríà ènìyàn burú. bẹ́ẹ̀ náà ni Burkina Faso president ṣe ń sọ bí oyún màmá Kẹ́mi jẹ́ bí oṣù 8 tí wọ́n bí Kẹ́mi sí London. Olúwa gbé Kẹ́mi lékè gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọ́n tẹ lọ́wọ́ sí àti nǹkan panu. mọ́ mi iṣẹ́ rí gbogbo àwọn fídíò tẹ́ ń gbọ́ nípa Burkina Faso president yẹn mọ́ believe well tẹ́ ẹ bá rí tó fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ gbogbo eléyìí tí wọ́n fẹnu ara rẹ̀ sọ tó máa sọ English bí ẹni tó ń sọ òyìnbó gidi yẹn irọ́ ni AI ni o. mo lè fi ẹnu gbogbo ẹnu sọ 90% fídíò president Burkina Faso AI ni 90%. tẹ́ ẹ bá rí ibi tó ti sọ̀rọ̀ ẹ lè gbọ́ òyìnbó lẹ́nu ẹ̀ àfitán bàbá túmọ̀ ẹ̀ èdè wọn ló máa sọ kò dẹ̀ ní dàbí AI. fídíò yẹn ò ní clean tó eléyìí tẹ́ mọ́ rí tẹ́ mọ́ sọ̀rọ̀ sí lẹ́nu tí ọ̀rọ̀ tẹ́ mọ́ gbọ́ òyìnbó gidi tó òyìnbó gidi ó mọ̀ sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí gbogbo àwọn tẹ́ ń gbọ́ yẹn narration náà máa ń ṣe sí o. AI ni ẹ ṣọ́ra fún fídíò Burkina Faso ẹ rí i pé bàbá mi kan ti ní kí n mọ́ lo fídíò ẹ̀ gan-an ká gbé e lárugẹ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fídíò ẹ̀ tí n bá ti ṣèwádìí lọ ṣèwádìí bọ́bá AI ni ṣèwádìí lọ ṣèwádìí bọ́bá AI ni ọ̀pọ̀lọpọ̀ narration tó ń ṣe sí irọ́ pátápátá. ẹ quote mi anywhere ní Bobby ló sọ bẹ́ẹ̀ àyà mi gbà á 90% mi ò ní gbogbo ẹ̀ 90% tiẹ̀ pàápàá jùlọ èyí tó bá ṣe English sí irọ́ ni. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ ìyá àfin falẹ̀ ẹkújọ́ mẹ́ta mọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú balabulu tó promise àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń rí yìí ó bẹ́ẹ̀ ni 1 Kings 12:11 inú Bíbélì là ń lọ báyìí wọ́n ní and now whereas my father did lay you with heavy yoke I will add to your yoke my father hath chastised you with whips but I will chastise you with scorpions. Yorùbá nation no going back Oòduà nation no going back wọ́n tẹ love sí ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ààrẹ Tinubu tún sọ lánàá wípé
legacy Buhari làwọn ń gbé ga. Mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ẹ ti gbé ọkàn wa sókè kí ló dé tí ẹ fi pẹ́ ẹ máa táàgì wa tẹ́ ẹ bá léètì wọn tẹ lọ́ọ̀bù sí Oòduà Nation Movement ẹ mọ̀ bínú àná YouTube ló ṣe rádaràdà ẹ̀ẹ̀mejì ẹ sáré pé wọ́n wá ń lọ ẹ̀ẹ̀mejì ni mo upload fídíò tí wọ́n ń ṣe rádaràdà mo fẹjọ́ wọn sùn yín lánàá tí mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti comment section wọn pa èyí tó fẹ́ kan àwa nù Ọlọ́run sì ti bá yanjú ẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ mi Mary Ajayi wọ́n ní àmì àti àmì ẹ̀ẹ̀mejì náà sàmì ó ti ṣẹ́ bẹ́ẹ̀ wọn ò mọ̀ tẹ́ ń sàmì sí o ṣùgbọ́n ó ti wọlé àṣẹ tó dé wọn pé nǹkan gidi lẹ̀ ń sàmì sí. Mọ́ọ̀mí Bọ́ládé Astro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè kú iṣẹ́ takuntakun o Ọlọ́run á máa fún yín ṣe kó wọn bá a ṣe ni mọ́ọ̀mí o mo ń gbádùn yín gan-an ni èmi náà ń gbádùn yín. Àpètàn orúkọ mi ní Olórí Bọ́ládé Astro olórí wow àpèjálẹ̀ orúkọ yín ẹ̀ ní tán. Wọ́n ní òtítọ́ ni ẹ sọ pé láti Iléṣà ni mo ti wá o ẹ kò ní ṣe àṣetì ní orúkọ Jésù àmì mo jánà wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu yóò dáa fún yín. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Oyèyẹmí Sàlá wọ́n ní ẹ̀kọ́ ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní tò mú kí yín ọgbọ́n Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì ọ̀rọ̀ tí obìnrin yẹn sọ ọ̀rọ̀ wà ń bẹ ohun tí mo rí ni pé àṣìṣe ìjọba ni torí olúkúlùkù ń ṣe òfin àtinúdá nínú ilé ẹ̀kọ́ tirẹ̀ ó yẹ kí àwọn ìjọba fi òfin de àwọn ilé ìwé aládàáni pé kí wọ́n yé ní àwọn ará ìlú lára Oòduà Nation àrètí rẹ̀ onúgun ẹ̀mọ́ àwọn tẹ̀lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Ìkìnsì wọ́n ní òbí mi ní tòótọ́ àrí comment section kà lónìí are you changing the system kì í kú ṣèmi YouTube ní dára. Mr. Yomi is doing a great job the star boy will get justice ire o Dolly from Dallas, Texas peace. At Dorcas Kazeem wọ́n ní òbí ẹkú iṣẹ́ takuntakun o ìbọn olóyè púpọ̀ jàgàbá àwọn ọmọ olódò idẹ abáwa tún Sunday Igboho sílẹ̀ ẹ jọ̀wọ́ ọmọdé ẹ̀wọ̀n kì í ṣe ọ̀daràn bẹ́ẹ̀ ni o Oòduà Nation we move ire o wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu wọ́n ti tú wọn lẹ́nu ẹ̀mí inú àlàǹkó là ń retí báyìí olódò idẹ Ọọ̀ni of Ifẹ̀ ẹ má gbàgbé ọ̀rọ̀ yín o bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó fún yín ṣe. At Olúwọlé Bákàrè mẹ́mbà wà ní wọ́n ní ibà kàṣóńgó yéye kàmbàdìnàgà ojú ni President Tinubu fi ń pa irọ́ fún ọmọ Nàìjíríà if I'm not mistaken $500 ní exchange rate ní ìgbà ayé Buhari irọ́ 500 naira lẹ́fẹ̀ẹ́ sọ 700 ó wọ 700 nígbà tí Buhari ó fi kẹsẹ̀ járí. Nígbà tí Buhari kọ́kọ́ gbàjọba lọ́wọ́ Jonathan kò tiẹ̀ tó bẹ́ẹ̀ rárá torí ṣé 150 àbí 170 kọ́ ni Jonathan gbélẹ̀ fún kí Ọlọ́run má jẹ́ kí ẹkọ́nọ́mì tó sáré bẹ́ǹdì kọ́nà o kó tàkìtì tó ti tàkìtì bí ẹ̀mẹ́jọ ló tàkìtì Olúwọlé from Dallas, Texas ó tàkìtì gidi ni ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ Ọlámídé Túbí wọ́n ní CNS for life mẹ́mbà wa ni wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ akíní yóò kẹ́yìn ààyè kérúbù pẹ̀lú sẹ́ráfù KNS 643 wọ́n tún kó ti hymns ẹ̀ fún wa wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ ayọ̀dá fún yín àwa lásọ funfun lákẹ̀yìn àyè bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ Olúwọlé Bákàrè wọ́n ní Obi Wike would have been a very strong NURTW member gbèrò if he had not jumped into politics he acted shamelessly and with impunity Olúwọlé from Dallas, Texas tí ìyá rẹ̀ bá sì dé ẹ mọ̀ bá ẹ ṣàánú rẹ̀ bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò mo gba àdúrà kí Ọlọ́run kó mi ò ti lè bá mi èdè yìí pẹ̀lú ọwọ́ agbára kí wọ́n má tú àṣírí ara wọn ká lè fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àmì káwa lè tètè gba òmìnira Oòduà Nation Movement àwọn tẹlifíṣẹ àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Elizabeth Oyeniya ń lọ sí Ìjẹ̀ṣà nìyẹn platinum member ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí àwọn ńláṣẹ́ o tọmọtọmọ wa yọrí àdín dìbàjẹ́ níbẹ̀ àmì Wike mọ nǹkan tó ń ṣe ó fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ ni mọ́ọ̀mí Ìjẹ̀ṣà lè fi kọ́ kínní lónìí Rufai máa rí ọwọ́ Ọlọ́run ní agbára Jésù kí ló dé tí a kò rí kọ́mẹ́ǹtì lónìí o wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ from Dallas, Texas YouTube ló ń dára ṣùgbọ́n ẹ̀ tó rí ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì ẹjọ́ ọgbọ́ ẹ̀yin tẹ́ máa ń kọ kọ́mẹ́ǹtì ní English ẹjọ́ ẹ̀yin ni o ẹ̀yin ni o yóò dà fún wa. bẹ́ẹ̀ ni mọ́mí Fatima Abubakar wọ́n ní Sir Bobby my lecturer good morning Iba Yanana you are blessed I am just checking on the destiny man wọ́n tẹ love sí àwọn tẹ stars sí Oòduà country no going back. mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní mo fi bọ́dà mi Bobby àtàyà pé a kú ọjọ́ ìṣẹ́gun ní ẹ̀mí gbogbo wa yóò sí ọ̀pọ̀lọpọ̀ lórí àlàyé tọmọtọmọ tìdílé ní orúkọ ńlá Jésù àmì Oòduà Nation Movement wọ́n tẹ love sí mo rí nǹkan panu mo rọ́gẹ̀dẹ̀ mo rí pineapple
bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnú yìí wọ́n yóò bí tèmi nìkan àti àyà ibà gbé wa débẹ̀ ibà sojú abẹ níkò ẹ̀kọ́ ètò ibà oníròyìn gbáǹkọ́gbì ọ̀rọ̀ education ti gba ibòmíràn tí a kò lè rí àfiwé rẹ̀ ìjọba. Wọ́n fi ayé sílẹ̀ fún àwọn aládàáni iléèwé láti máa dára oríṣiríṣi yúnífọ́ọ̀mù la fi na ọmọ iléèwé la fi mọ̀nà fẹ́ kọ́ ọmọ iléèwé ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ojúmọ́ kan aṣọ kan ni aṣọ 5 fún ọ̀sẹ̀ kan abẹ́ẹ̀rí kí ìjọba ṣe ohun tó tọ́ láti jẹ́ kí education ní ìtumọ̀. Mo kí àwọn CNS kú oríire àjọ̀dún 100 ọdún òmìnira Oòduà aṣojú ẹ̀mí wa o wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ire o mọ́ mi yọ̀ dà fún àti ẹ̀mí ìgè wọ́n ní Nàìjíríà wicked country ayé àtijọ́ ṣe la máa ń pàṣẹ textbook sí àwọn younger ones báwo làwọn ènìyàn ṣe burú bí eléyìí wọ́n burú everybody kàn ń ṣèjọba ara rẹ̀ ni. Àbẹ́ ẹ̀gbọ́ta lásọ tí mọ́ mi Odùnú yìí náà sọ òótọ́ ni aṣọ 5 aṣọ 6 bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí dáadáa yín kò ní bàjẹ́ àmì àtẹ̀yìn náà ń bo ní Sòwòrẹ́ wà o nítorí àwọn ọmọ iléèwé tí wọ́n já sí Sòwòrẹ́ nìkan ló lè gbèjà àwọn lóòótọ́ ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi àbí Akínṣe mọ́yìn olórí pátápátá wọ́n ní olómi ìbílẹ̀ inú mi ti wú fún ẹ̀rín pẹ̀lú bí ó ṣe pé gómìnà Ògùn ní gómìnà ilé abẹ́ẹ̀rí èmi kàn mọ̀ pé bẹ́ẹ̀ ààrẹ olódòdó ló sọ lóòkọ̀ wọ́n nílò àwọn ènìyàn púpọ̀ ní ìlú yẹn wọn kò gbádùn rárá pẹ̀lú wèrè tí wọ́n ń ṣe nídìí ọkọ̀ òfurufú kí ló fa ọmọ Ṣaléwá má gbé ìyẹn wá mú ń kọrin ní mọ́ mi Ṣaléwá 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 yéyé Ṣaléwá ẹ mọ́ framfèsì wọ́n láwọn framfèsì ẹ mọ́ framfèsì à ń kọrin lásán ni. Àti mo ti lọ́lá kọ́ ọmọ láfẹ́ mọ́ mi ní ibà gbé wọn débẹ̀ ta ni pírẹ́sídẹ̀ǹtì ní Nàìjíríà báyìí o ṣé ẹlẹ́nu bọ́lọ̀bọ̀lọ̀ awatọ́ ni àbí olódó bí òye amọ̀ wọ àwọn méjèèjì ó mà ga o wọ́n gbàgbé pé ohun tí ń tán ni eégún ọdún eégún báwo ni ìgbẹ̀yìn wọn ó sì rí Bobby orin èyí tí ẹ fi wọlé lónìí yìí ó ga mọ́ mi bẹ́ẹ̀ náà ni àtìyẹmí ìgè wọn ni ó dá o Ọlọ́run má fìyà sómi ọbẹ̀ fún wa ẹni tó ń tan ní mọ̀ bí ẹni tí à ń tán ò bá mọ̀ ó dá o ẹ máa wojú wọn o àbí kẹ má wojú wọn. Mọ́ mi títí láìsí náà wọ́n ní alàgbà Bobby ẹkú iṣẹ́ àtàyà ìyàwó àyà wọ́n ní iṣẹ́ eré ọ̀rọ̀ Nàìjíríà kò ṣe é tẹ́bà tì nítorí oríṣiríṣi tí à ń gbọ́ lè rán èèyàn lọ sí hospital o. Wọ́n ní àmẹ́lí tó ń sòótọ́ mọ́ kí agbẹ́kẹ̀lé Olúwa Oòduà Republic no going back wọ́n tẹ̀lé ọ̀rẹ́ pẹ̀tẹ́ sí àti nǹkan pàdé wọ́n bú sẹ́rìn ayọ̀. Mọ́ mi mo rohun Adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington ọdún ìdásílẹ̀ ti dé padà ẹlẹ́sẹ̀ padà orin CNS náà nǹkan wọ́n mi yóò dáa fún yín àmọ́ra wa tábà ríra wa àmọ́ra wa tábà. Bá a bá ríra wa nù sùtánà mọ́ mi Dorcas já lòun ti ń retí wọn ní ìbà Ọlọ́run fún oore àti àánú lórí gbogbo wa o Ọlọ́run àjúbà o kí bá ṣe o. Àtìmọ́ mi Olúṣọlá Adébáyọ̀ ẹ̀wọ̀n kújọ́ mẹ́ta wọ́n ní Matawale case is a shameful one impunity ti gbalẹ̀ kan ní Nàìjíríà sure that case of Fubara is pathetic one aláìnítìjú ní gbogbo àwọn APC members wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu wọ́n ń jọ bí ẹni wípé scale impunity ti wá ju ti corruption lọ. Mọ́mí Modina Solomon wọ́n ní congratulations to the Okunus family àwa náà bá wọn yọ àbọ̀n dúpẹ́ oyisi kí tọkọtaya kan wà part fún 80 years. Bẹ́ẹ̀ ni àti Janet Adébẹ̀dẹ̀ mọ́ mi ní Bobby orin èyí tún ga o ilé tí wọ́n kọ́ fún adájọ́ wọ́n fi ṣèṣe kan kò mí kó tún ṣe kan kó ra rẹ̀ kájọ máa ṣe lọ ábà gbà skẹlẹ̀lẹ̀ ó ga o bó ṣe ń ṣe fúnra wọn nu o. At Victoria Bàdéjọ mọ́ mi dáadáa wọ́n ní akọ àsìkò yìí o ibà ìfẹsíwápọ̀ ẹnu lásán lọ́dọ̀ wọn ojoojúmọ́ ni wọ́n máa ń ríran ìsọnù ẹ̀wọ̀n dàn lóhùn. Orí Wike ti gbálẹ̀ kódà ó ń ṣe ju Tinubu lọ 2027 film is loading Oòduà no going back kiri wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àti white team wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbásáná wọlé ẹ̀kọ́ ètò ọlọ́run nítò olóyin mọ́mọ́ ọjọ́ ìṣẹ́gun tòní kí Elédùmarè wà pẹ̀lú wa kí ó sì máa ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà wa ní òkè òkun àti Nàìjíríà àmín. At Kenny Ogunkoya wọ́n ní ọmọ olóde òde jọ̀wọ́ bá wa tú Sunday Igboho sílẹ̀ o ẹ fún lómìnira o wọ́n ní ẹ gbé gbogbo ẹ̀ṣẹ̀ yín kúrò lórí àsùnwọ̀n rẹ̀ nítorí Ọlọ́run o Odùduwà nation no going back.
àtàdé sọlá olùtóyìn Sunday mọ́ mi dáadáa wọn ní ẹ̀ka alẹ́ Obi àti ambassador àyà kí ló dé tẹ́ fojú wa sọ́nà lálẹ́ yìí ẹ mọ́ bínú o a máa fáìní yín o èlò ní owó mútà mi tíkẹ́ẹ̀tì mi ọ̀rọ̀ obìnrin kó kúrò lọ́rọ̀ yín sẹ́mi náà wà ní gíṣẹ́ bí mi ẹ̀yin ìyá mi lẹ bí mi ẹ bá wa kí sálé wa o ń ṣàbòsí ẹ ti yá ń jowú ibà pákọ́kọ́ àwọn òpèké ibà múlùdùn ibà akéde Oòduà nation káfàtà. Inú àwa ìdílé aláyọ̀ yìí yóò dùn kálẹ̀ àṣẹ Ìdùmarè yóò yẹ wá kò ní yẹ lẹ àṣẹ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panumori wine grandma àwọn ìbejì láti UK mọ́ mi mo bá burúburú bẹ́ẹ̀ náà ni at comfort demokun wọn ní Ọ̀gbẹ́ni Bobby wòlíì àgbà you saw vision that the government will fight themselves bẹ́ẹ̀ ni and after fighting themselves Yorùbá nation will have his way now is happening already àṣírí wọn máa tú wọn tẹ lọ́ọ̀sì wọn tí ì nara wọn mọ́ mi o àwọn tí ì nà kékeré lélẹ̀ tá à ń rí à ń gbóòórùn rẹ ni èèyàn sì gbókèrè mọ́ dúnú ọbẹ̀ fúnra wọ́n sọbẹ̀ lórí iná gbígbóná báyìí wọ́n dà léra wọn lórí ẹja dọ́dọ̀ ìyá Jésù wọ́n mi ìyá Jésù hope alive with evangelist Olúbùnmi wọ́n pàtẹ́wọ́ wọn ní good summary ọmọ mi ò rí kọ́mẹ́ǹtì ká o orí kì í lágbára o láyọ̀ wọn tẹ lọ́ọ̀bù sí a o YouTube ní lára. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní ó bí ọ̀rọ̀ òpònú ni ológun yìí ń sọ nípa àwọn repentance Boko Haram kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kò jọ rárá nítorí wọn kò ronú pìwàdà kankan ẹ jọ̀ọ́ ẹ yéé fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́ ẹ kú kówó Nàìjíríà jẹ́ wọ́n kí wọn ìyá yín wà nípàkọ́ yín wọ́n so ìyàmọ́dì bẹ́ẹ̀ náà ni ìyàwó Stella ó wọ́n ní òbí ẹ̀kọ́ ọgbọ́n ọmọ àgbà làákàyè yín kò ní parẹ́ máyé àmì nípa ọ̀rọ̀ tí ẹ sọ nípa ayínìkè àti àyínípadà òdodo ọ̀rọ̀ àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tí ó bá máa mú ọ̀bọ mọ́ńkì á ṣe bí ọ̀bọ níbẹ̀ ni àkókò yìí òmìnira olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ló yẹ ká máa wá kì í ṣe èbú ló kù àkú bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọn ṣe rí wọ́n ti bínú jù kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ gbogbo tó bá gba ẹ̀ kọ́kọ́ ti ẹ̀ jẹ́ ká wá òmìnira Sunday Igboho ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹ̀yẹ. bá mi Délé Adéyẹni wọ́n ní Wike is bàbá Adédìbò olóòṣà mọ̀lẹ́tẹ̀ incarnate bàbá gan wà á ya kíní tó yìí bẹ́ẹ̀ náà ni Adẹ́rìn Olúsùmàdé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ṣé kò sí o abala comment section dédé pòórá ní òní àbí ọ̀rẹ́ àyá ni ẹ wo àkókò mọ̀ bóyá àwọn kan ń dágẹ́ẹ̀tì channel yìí ni ẹ mọ̀ sábà wa tẹ láìkì gbogbo èèyàn kan ni ó fẹ́ràn wa bẹ́ẹ̀ náà ni ṣùgbọ́n mo lérò pé YouTube ni mọ́mí dọ̀kás Odolúwatúnmiṣe wọ́n ní àwọn Ìgbò àti EPA ń pè wá o Oòduà nation ní káwọ́ odù bẹ́ẹ̀ ni dry and onítìrí náà ń pe bàbá wa Akíntóyè ní ọ̀dẹ̀ slow motion àgbà bàbá Akíntóyè àdálẹ́ wa mí Oòduà nation going back from Providence, Rhode Island. mọ́ mi ṣọlá ọdún mọ́sù wọ́n tẹ love rẹpẹtẹ mo rí rose flower tẹ bá ń jálè lórí God bless you I love you too ẹ bá ń kí Ọ̀túnba àti grandma kí mọ́ gbọ́ báyìí kó mọ́ dún létí mi. At White TV wọ́n ní pẹ̀lú gbogbo atótónu bàbá wa ààrẹ Tinubu oúnjẹ sì wọ́n gógó nílẹ̀ Nàìjíríà ìtura ọrọ̀ ajé kò ì dé ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù o ààrẹ Tinubu ẹ jọ̀wọ́ ẹ lo àwọn ìgbèríko àti ìletò láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú grassroots folks kí ẹ lè mọ ìṣòro àwọn ènìyàn ebi ń pa àwọn ènìyàn. Àtìmáàmí wọ́n ní ibà ìmọ̀dóye ibà inú mi dùn òkú ìgbẹ́ni Dr. Abati ṣé kẹ́mi parọ́ ni ṣé inú ìlà ìlò kọ́ ni Nàìjíríà wà abẹ́ ẹ̀rọ òsì tó ń sọ lánàá wípé kẹ́mi ní Nàìjíríà ò dáa Nàìjíríà ò wọ́ọ̀kì so wọ́ọ̀kì báyìí ó náà wà lára àwọn tí mo sọ pé kò wọ́ọ̀kì o ẹ̀ta anú ní í ṣe fún kẹ́mi o Abati wà lára àwọn tí mo criticize ìjọba ṣé inú rúkèrúdò kọ́ ni Nàìjíríà wà ni ṣé kò sí ọlọ́pàá alọ́nilọ́wọ́gbà ní Nàìjíríà ni Abati pẹ̀lẹ́ o kó sì pẹ̀lẹ́ tiẹ̀ náà nǹkan ṣe mọ́ mi ń bá yín kí bí aláàárẹ̀ ni àárẹ̀ mú wọn mọ̀ pé sọ fún pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ ni ìjọ tó bá tún sọ̀rọ̀ kò bá kún gbèsè kẹ́mi máa gbéná wojú ẹ Abati lọ́ọ̀kì ọwọ́ ọmọ rẹ bọ́ sọ Obi bá mi kí ambassador yín gbọ́ gbogbo tẹ́ ẹ bá fẹ́ sọ sí Abati ẹ ránṣẹ́ sí àyà tí ń lérí olóhùn náà ní Tinubu tó ń bẹ sọ sí lọ́jọ́ náà bá mi Lámìdí wọ́n ní ẹkú ètò ọmọ kóòtù òjíire ọmọ Oòduà nation no going back Ìgbòho kì í ṣe àdàlúrú wo alálẹ̀ ló yàn fún gbogbo wa Oòduà ẹ pàṣẹ àṣìṣe fún gbogbo àwọn ọ̀tá Sunday Ìgbòho àṣẹ́gun wọn àṣìṣe ni
ìṣeṣiṣẹ́ ní bá ewúrẹ́ tí fi ń bá ìyá rẹ̀ gùn. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lápéjú Òkòzọ́ ní bàbá tí àbàtìlẹ́fẹ́kọ àti Rufai ọlọ́tẹ̀ ní lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀ ẹ yéé ṣèké lórí ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ṣé bí ẹ̀yin náà bímọ ǹjẹ́ gbàdúrà pé ọmọ yín tí ó wà lókè òkun kó jábọ́ ẹ lọ sinmi rascality àgbàjà kílẹ̀ àgbàjà lásán ẹ wọ́n dàn án lóhùn wọ́n ń sanwó oṣù wọn ní Arise TV ni. Bẹ́ẹ̀ náà ni Ọláwùmí Olúkọ̀yà wọn ní olóṣèlú parọ́ kú àfi wọn pa wẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni all that can settle the country is to separate wọ́n ní àfikáyà yapa. At African Nigeria wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ohun tí ààrẹ Tinubu rí tí wọ́n fi ń lérí ni pé ó kéré jù Nàìjíríà ti ní ibùdó 6 tí a ti lè wá òkúta tí wọ́n fi ń ṣe lithium battery nísinsìnyí. Gbogbo òkúta tí wọ́n fi ń ṣe lithium battery tí ó wà fún Nàìjíríà tó $12 trillion ní oṣù 18 sí ìsinyìí a ó ní àǹfààní láti ta the first batch abroad nítorí iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní ọ̀kan tàbí méjì nínú ọ̀nà 6 náà tí Nasarawa ni ó ṣáájú ẹ̀ kó wọ́n lọ kọjá àyè rẹ̀ sọ́dọ̀ Trump tó jẹ́ wípé ó lè ṣe kó mọ́ wọlé. Ààrẹ ìgbọ́n tí Jonathan sọ ni láyé Obama Trump lè ṣe kó mọ́ wọlé. Mọ́mí Àtọ́pọ̀lá with Evangelist Olóbùn wọ́n ní Sàléwá ń retí àyà kì í ṣe bá ròyìn tíá àbí nǹkan fẹ́ ṣe Sàléwá ni. Wọ́n mi yarí o sọ̀rọ̀ nù Bíbélì lè wá sọ fún Sàléwá yìí. Láti yẹ́mí ìgbẹ́ wọn ní ọgbọ́n làákàyè ẹni tí ó bá tó jà parí kì í dákun sùúrù la fi ń parí irú Ọlọ́run yóò bá wa bu omi sùúrù fún àwọn olórí wa kí wọ́n ṣàánú olóyè Sunday Ìgbòho ṣá láti jẹ́ kí ó rìn fanda ní ilẹ̀ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ọlẹ́gbẹ́ mo wí sùúrù lérè o bàbá lè ṣe ẹ̀yìn ẹlẹ́gbẹ́ mi. Àwa làwa ríra wa olórí ni ìrọmọ ẹkùn àwa làwa ríra wa bóyá ẹlẹ́gbẹ́ mú wí iṣẹ́ gbìnrín àbẹ́ gbìnrín ẹlẹ́gbẹ́ mọ́ jẹ́ àwa làwa ríra wa. Orin Ìjálá ń wù mí kọ mo rí ìkọ́ Ìjálá mo mọ̀ láìkí ẹ o ó dá orin Ìjálá mo fi kí yín káàbọ̀ mo kí yín padà sínú ètò ẹ káàbọ̀ sí dáadáa lẹ́dẹ́ mo ti ń retí yín o. Ẹ jókòó déédéé ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ jókòó lé nǹkan ẹ fẹ́ fẹ́rẹ́gẹ́dẹ́ kẹ́ ẹ wá já mọ́ tẹ́ra wá sí rẹpẹtẹ nínú àkójọpọ̀ ìròyìn lónìí gbogbo tá a ti mẹ́nubà pàápàá báyẹ̀ bá pín kókálé-kókákó ìmọ̀ràn yín náà ṣe kókó nínú comment section 5 lines ẹ mọ̀ sí ẹ̀kọ́ èèbó tí ó jẹ́ kí YouTube kàn gbé comment section lọ. Tẹ́ ẹ bá ti rí comment yín ní ìsìn ẹ yẹ̀ wò dáadáa profanity ti wà ń bẹ nìyẹn tàbí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń kọ comment pọ̀ tẹ́ ẹ mọ̀ ń fi dọ́ọ̀tì sí láàrin comment tẹ́ bá ti kọ tó bá ti show blue bí link ó máa YouTube máa rò pé link ni o a sì fàyè link ilẹ̀ nínú comment section. Oríṣiríṣi lọ́ọ̀ YouTube ti wá lé ní ìsìn yóò yẹ kò ní yẹ ẹ̀lẹ́ oṣù mẹ́mọ́ wà discourage. Alákọ̀ọ́kọ́ náà àwọn àkójọpọ̀ ìròyìn wa fún tòní ẹjẹ́ àdọ́dọ̀ Chairman Khan nílẹ̀ Haúsá ó ní ká fóun lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ El-Rufai tó wá ń jánu lórí ẹ̀rọ alátagbà pé àwọn tí El-Rufai kó bá rè òun tó ń jẹ́ Khan Chairman fún gbogbo region ilẹ̀ Haúsá pé ọ̀rọ̀ wà lẹ́nu òótọ́ ọ̀rọ̀ lẹ́sìn bà lẹ́nu òun wípé ẹ fóun la èmù ni ó dá àwa náà ní ìgbà táìmù yín ẹ bá ń tẹ̀sí ní agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Ká tó wá lọ sọ́dọ̀ Oba-Ghandi tó nawọ́ sí nóòrù bá dúró ọkàn báyìí lórí ọ̀rọ̀ El-Rufai tó o bá fi lè challenge El-Rufai kó pé kó kẹ́ invite ẹ̀ kẹ́ arrest ẹ̀ gan kẹ́ gbọ́ tẹnu rẹ̀ tẹ́ ẹ̀ bá mú ọ̀rọ̀ yín bá a dà á jẹ́ pé ó jàre yín ẹ kọ́ bá ń tẹ́tí alága Khan fún gbogbo ilẹ̀ Haúsá ẹ bá ń tẹ̀sí. In 1999, when Nigeria returned to democracy, Alhaji Ahmed Mohamed Makarfi became governor. Many people were still angry with the military juntas. Many people were not yet certain with what democracy was going to bring. There were anger, there were resentment. Somehow, we find ourselves with the Sharia crisis that was not actually a problem of Kaduna, but was imported from Zamfara to Kaduna. Makarfi, in his wisdom, managed it and brought the people together. Then, in 2007, Architect Namadi Sambo came on board as governor.
He actually was the one who established what today we call in Kaduna Operation Yaki. He came and launched that to further consolidate security and promote unity. God elevated him to become the Vice President of Nigeria, and Mr. Patrick Ibam Yakowa became governor. He worked to promote that togetherness, to further encourage people to be together. Then death struck, and Yakowa was no more. Ramalan Yero also became governor and did his best to continue to promote unity. In 2015, El-Rufai came. To many of us, we saw him as someone who have read very well, who is exposed, and considering his antecedent as the former minister of the FCT, we had high hope. Unfortunately, it wasn't long. He turned our hope into sorrow. Southern Kaduna became an area where every week you are either burying people 20, 30, or 40. Large number of people were kidnapped. If you even cry out and show concern that things have happened to you, El-Rufai do not have that human sympathy or empathy to show concern. Instead, he will address you badly, he will castigate you and even call you names. Well, he had his tenure and his tenure is over. But this statement he made 2 days ago, he actually started making that statement when he was planning to bring his Muslim ticket to Kaduna. In one of his interviews, precisely in December 2016, he now said that Southern Kaduna were actually 30%. That's why some of us find it very interesting to hear him now saying that Southern Kaduna are 25%. The question here is that which data? Which data did he use? Is it the data by the National Population Commission or his self-created data? I had the privilege to be part of the National Population Commission exercise of 2006-2007. I remember very well that when the population figure came out, Southern Kaduna had increased beyond what you can imagine. As I said in my statement, the Kaduna Sharia Committee threatened Namodi Sambo to take NPC to court because they felt that the Southern Kaduna population was more than what in their own thinking it should be. I was even asked to serve in a committee at that time. And I told them I'm not going to serve in a committee. I would prefer we meet them in court so that we can justify our figures. Fortunately for us, they saw reason and they had no reason to continue and backed out. El-Rufai came up with this divisive idea by equating the population of Southern Kaduna with the Muslims in Plateau, because that was the language he used in 2016. He said the Muslims in the Plateau are 30%, just like the Christians in Kaduna are 30%. So if the Muslims in Plateau are not giving deputy governor, the Christians in Kaduna shouldn't be giving deputy governor. He deliberately brought that kind of conversation to use it to justify his agenda. Now that he is no more, instead of allowing Kaduna to live in peace, and knowing that he had no accurate and credible data, he is still coming back again to further insult the people he allowed to be killed, to further insult the people he allowed to pass through pens, the people he used Kaduna State money to develop one side and abandon them. That's why we want Nigerians to know that El-Rufai is a liar and always twist facts to justify his personal agenda. Most of them who are in the cities that we know give birth to 3 children, 2 children, 4 children. And I can prove them wrong. I don't even just want to say it on the media. I want people to move to Southern Kaduna, to move to villages. I can call my brother Sam, who is my younger brother or cousin. Sam has more than 7 and 8 children. I can call Kaura, who is also my brother, who has about 18 children with 3 wives. You see, because I, Pastor Hayab, chose to have 1 wife and few children, have not in any way make others not to have children. So that argument itself is false. And we have many other reasons to prove that our people have children. We don't inflict figures the way we know it is being done in other parts of northern Nigeria. We want our real figure to be seen, and our figure is enough to prove that we are over that percentage as he said. If you put Southern Kaduna as just the 8 local government that make up Southern Kaduna Senatorial District, we are even more than 35%. If you put Southern Kaduna with Kajuru and Chukun local government and Kaduna South, part of Kaduna South, and also put Southern Kaduna with Lere local government, we are above 50%. So anybody who will come today to tell us that Southern Kaduna is 25% or 30% is not fair. Right. Go back to the National Population Census and look at the figures. Ṣé ti wá rí di tá a ṣe ní kí wọ́n ṣe sẹ́ńsọ̀ kó ní kálukú mọ iye wọn Ọlọ́run tún wá ṣetán wípé ní Kaduna wọ́n ní Kaduna dàbí Èkó ni o, wọ́n ní kì í ṣe wọ́n lè pè ní no man's land náà o, tó rà ń bọ̀ lórí ọ̀rọ̀ Bùhálà. Wọ́n láwọn Yorùbá pọ̀ ń bẹ̀, àwọn Kìrìsìtẹ́nì pọ̀ ń bẹ̀, àwọn tí ì tiẹ̀ ṣàbúsá gan tó jẹ́ pé dèmi náà ń sọ wọ́n náà wà ń bẹ̀. N tó ń ka lára rèé, àṣírí ti wá tú, Ọlọ́run wá fi Gòláyátì ó fi ti Dávìdì wọn torí wọ́n rò pa wọn nìkan. Ṣé ti ẹ̀ rí El-Rufai ìmọ̀ pariwo Muslim ticket, ìmọ̀ pariwo rẹ̀ jù, àṣírọ́ ní ń pa àṣàwọn ará bí pọ̀ wọ́n náà tó 50% ní gbogbo Kaduna. Wọ́n ní kán tún sẹ́ńsọ̀ ṣe, ẹ wá ti rí ìdí tá a ṣe ń sọ bẹ́ẹ̀, yóò ran ààrẹ Tinubu lọ́wọ́, yóò sì jẹ́ kán silent gbogbo ìsọkúsọ tí àwọn ọmọ Haúsá yẹn tiẹ̀ máa sọ kiri, yóò jẹ́ kán silent wọn torí wọ́n gbà pọ́n ọ̀nà gbólódódé dórí oyè báyìí. Wọ́n sì ròyìn bí Olódódé ṣe loose
ní gbogbo bẹ́ẹ̀ ẹ ṣàgbọ́ lẹ́nu Marafa ní àwọn ní Niger ní Zamfara àwọn ní ọ̀dọ̀ àwọn lólódóde ló ti win jù pé gbogbo Kaduna nkankan àwọn Kwakwanso àwọn Àtìkù wọ́n pín mọ́ lọ́wọ́ ni ààrẹ olódóde òun win níbẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ lẹ́nu rẹ̀ o àfi tó bá yẹ pé ó ń ṣe sánà ni túmọ̀ ẹ̀ náà wà ní wípé bí wọ́n ṣe wá lágbára jihadisi tó ní gbogbo bẹ́hùn Ọlọ́run wọ́n pa wọ́n o wọ́n ṣe wọ́n léṣe gan o láwọn tẹ́wọ̀n yìí àwọn kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀ Ọlọ́run wá fi kìrìsìtẹ́nì ibẹ̀ Ọlọ́run mọ́ lágbára o Ọlọ́run lágbára o táàrẹ Tinubu bá fẹ́ ṣe dáadáa ní ìsìn kán yọwọ́ under my foot kúrò ní kínní kán fi kìrìsìtẹ́nì kán máa fi ṣe igbákejì wọn. ó rẹ káàbọ̀ padà ẹja wa lọ ní sòsì ẹja lọ sọ́dọ̀ Oba-Datti Ahmed ó ní Nuribadu should resign if he cannot take El-Rufai accusation serious and if they cannot take him into custody. ó ní ẹ̀sùn látúntò yìí pé tí Nuribadu ò bá gbégbèsè àjọ NSA àjẹ́ wípé kì í sọ ọlọ́pàá rí kì í sojúlówó ọlọ́pàá àti wípé ajẹ́ pé síìtì tó wà kò mọyì rẹ̀. Senator Datti Baba Ahmed ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Peter Obi nínú ìdíje ìdìbò ààrẹ lọ́dún 2023 ló ṣàtẹnumọ́ ọ̀rọ̀ yìí ó ní insecurity wà lára ayò tí ẹgbẹ́ òṣèlú APC ń play ó má fẹ́ máa sunkún lórí ẹ̀rọ ayélujára mọ́ni tó dorí kodò tó ń mí kanlẹ̀ lọ́rọ̀ Nàìjíríà káwọn lára wọn ní òǹtara rẹ̀ mọ́mọ́ wọnú ẹ̀mí kò sẹ́ni tí ó tù ọ́ lára bẹ́ẹ̀ ṣe máa ń dí mọ́nu ẹwà máa act fún wa. Now, what I'm about to say and my arguments are that insecurity is part of APC. Insecurity has been APC's way of getting power. Insecurity has been part of APC's way of staying in power. That is being strengthened by the kind of unfortunate comments like that of Nasiru. So, 2 days ago. But there are no facts in what you're saying. There are no facts in what you're saying. If there are opinions, how would you say a government of the day is part of their life or living is insecurity? That I'm giving you the facts. Now, I have clearly given you 3 statements of politicians, government functionaries that are undisputed. I have given you this. Go back in time. Do you remember that a former Nigerian president was attacked by terrorists? Unprecedented, never in the history of Nigeria did that happen. Do you also remember that I made a passing statement on that in 2022, which, as usual, people didn't take seriously? Why did some young men in the forest in the northeast, what business do they have? When Nigerian leaders leave, they are liked, they are loved, they are forgiven all their errors and everything. This one they followed and tried to kill. Why did that happen? What happened in all the donations leading up to 2015? Why decide to come back and run in 2015 after crying and telling the whole world you're no longer content? What was the link with North Africa? What was the link with Muammar Gaddafi? He's not alive, but others are alive to say it. ẹ wo àṣírí ń bẹ lọ́wọ́ àwọn kan Nàìjíríà èmi lérò pé Buhari ní sọ ń pa rẹ̀ èmi lérò pé Buhari torí mo gbọ́ ńgbà kan náà tó fẹ́ lọ sí Daura tán ni wọ́n ń rè san owó allegedly ni o tán náà ń rè ṣẹ́tù àwọn bandits àwọn agbésùmọ̀mí kan lè jẹ́ ó kọjá mi ò tiẹ̀ gbórí wípé wọ́n àtáàkì former president kan wọ́n fẹ́ pa ó náà fẹ́ pa ni o. That statement is at the core of Nigeria being Nigeria having a government. Do we really have a government if somebody who sold Nigeria's assets for 4 years at BPE, served as FCT minister for 4 years and served as governor, would say that there's a national policy of paying bandits? Do we have a government? Am I a citizen? Are you a citizen? Does Nigeria exist? Or do a pack of people live in a certain territory with another group of people claiming to misrule them? Do we have a government? Do we have a nation? What are we doing? Are people understanding the gravity of this statement? Do we even have an office of a national security advisor? A national policy is official position of government. An official declaration that this is what we shall be constitutionally doing, what we shall be legally pursuing. That's what we call a national policy. It is made public, it is celebrated, it is broadcast to the whole world.
Was such a thing held? Why did Nasiru say it? If the so-called Office of National Security Advisor will take this statement with levity, then Nuhu Ribadu was never a policeman. He is not a qualified lawyer. He should not be in that office. And Nasiru should be writing some comments by now, some statements to the police, to the courts. If the position of Nigeria, the so-called APC government of Uncle Tinubu, if their official position is to be compensating bandits, paying bandits, then we don't have a nation. So your inference tonight is that whatever Madam Nasir has said in that respect, which we played back, if it's not true, the government of the day should be taken more seriously. Yes, and so long as it passes by with the so-called, what you call reaction of the answer, then it is true. And I tend to agree that it could be true. But if for example, I was going to ask before this one, another almost 8-year governor of Borno State said that there are informants of terrorists in the Nigerian military and among Nigerian politicians, and it is official. You have the evidence. Before then, there was another politician who again said that bandits and terrorists were brought into Nigeria pre-2015 election. These are even small ones. Do you remember? Now, what I'm about to say and my arguments are that insecurity is part of APC. Insecurity has been APC's way of getting power. Insecurity has been part of APC's way of staying in power. ẹjọ́ ẹ̀yin èèyàn mi ṣe ẹ̀mọ̀ Ogbeni dáadáa ṣáwúsá ni ṣá kò sọ̀rọ̀ bí Haúsá ni kò reason bí Haúsá ni gbogbo ọ̀rọ̀ tó sọ ẹ̀ láwa náà máa fi ṣe program la máa sọ̀rọ̀ lé lórí tá a máa pariwo lé àwọn bàbá tiwa lórí tán gbégbèsè tán kàn jókòó rẹ̀gẹ̀dẹ̀ mo wọ́n ti láàánú sọ̀rọ̀ bàbá wa mọ́ tán kàn jókòó rẹ̀gẹ̀dẹ̀ wọ́n sọ lé ìdílẹ̀ ààbò wọn òótọ́ ọ̀rọ̀ là ń kan lábẹ́ fún wọn kí ló dé ọmọ tó ń try láti sọ wípé àwọn kó tó ní ó ní àwọn kó àwọn x-men àwọn bandit wọlé bala ni o bala báwọ̀ṣí níbẹ̀ náà làwọn èèyàn ti ń mẹ́kì oríṣiríṣi nǹkan àṣírí ń jábọ́ gómìnà tó ti ṣe ọdún 8 rí bó ni ò ṣe ní mọ tẹ́rítírì àti àṣírí àgbègbè rẹ̀ inú Nàìjíríà náà ti sọ fún wa pé nínú ọmọ iléeṣẹ́ ológun Boko Haram wà ń bẹ nínú ìṣèjọba Boko Haram ǹjẹ́ mélòó lẹ ti rí tán ti mú Nnamdi náà gà lọ́rùn gbogbo eyín náà tò sí lára sórí mọ́tànra rẹ o wọ́n bá ń tàn mọ́tànra rẹ o mọ́ jẹ́ kéèyàn kankan fi sátidé gba Sunday lọ́wọ́ rẹ̀ ìrìn àjò òmìnira tó pọnlé kò sẹ́ excuse fún ọ láti jẹ́ kéèyàn kankan jàgbà lọ́wọ́ rẹ̀ ọba kankan má jẹ́ kó ọba kankan sọ fún ọ pé kò fòmìnira lẹ̀ mo sì jẹ́rìí àwọn ọba wọn ń jẹ́ sọ bẹ́ẹ̀ bọ́n ti ẹ̀ dá sí níta gbangba wọn náà dá sí ń bòńkẹ́lẹ́ àwọn bá wá ń gbìyànjú o àwọn bá wá ń dá sí o àwọn bá wá dá sí o. ó náà lẹ ti gbọ́ yẹn káàbọ̀ padà ó lóun bílíìfù náà El-Rufai tóun lórí ọ̀rọ̀ tó sọ wípé ransom àwọn federal government ń san ransom fún àwọn bandit àwọn agbésùnmọ̀mí ó ní tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kán ti invite El-Rufai èmi náà sì gbà bẹ́ẹ̀. ẹjẹ́ àpò mẹ́ẹ̀já adénú ọ̀rọ̀ Wike wọ́n ní Wike ti di òmìnira sínú ẹgbẹ́ PDP wọ́n ní àwọn PDP wá ń wòran wọn lè gbéná ojú rẹ̀ wọ́n ló ti dọ̀gá mọ́ wọn lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ní ohun tó ń ṣe àwọn ọmọ Nàìjíríà ní kàyéfì ní wípé kí ló dé tí ẹgbẹ́ PDP kò lè ṣe nǹkan kan fún Wike kan lè kúrò ní ẹgbẹ́ pé Wike tí wọ́n lọ ń dá káàmpù kan lẹ̀ wọ́n ń ṣe mítìn tí wọ́n ń bò ń kẹ́lẹ́ nítorí wípé ẹni tó jẹ́ national secretary ìkáwọ́ rẹ̀ ló wà ẹjẹ́ akọ gbọ́ bọ́ ṣe pé mítìn Wike gan ló tún pé mítìn mo ní kí ló yẹ Wike gan nu ẹgbẹ́ kí ló mú yín tẹ̀lé lẹ́kọ̀ọ́ ẹjẹ́ akọ gbọ́ pàápàá padà dé káwá gbogbo àwọn tí ń halẹ̀ mọ́. For a second time, the Minister of the Federal Capital Territory is hosting some members of the People's Democratic Party under the aegis of the concerned PDP stakeholders from across the 36 states of the Federation and the FCT at his official residence in Abuja. Those in attendance include the former governors of Benue and Abia states, Mr. Samuel Otom and Mr. Okeze Ikpazu, present and former federal lawmakers, Rivers State lawmakers led by the Speaker of the House, some PDP party state chairmen, amongst others. This is a meeting of like minds in the People's Democratic Party. We have met before, and we to reconvene to discuss about the state of affairs of our party and how we can forge ahead our resolutions
and demands. 1. We call on the National Working Committee to urgently conduct fresh, transparent, and inclusive congresses in Ebonyi State and Anambra. 2. The Ekiti State Local Government Area Councils Congress should be conducted immediately on zoning of party offices, whereas we further and very strongly hold that there should be no form of micro-zoning for peace and stability within the party. It is pertinent to caution that failure to comply with the above resolutions and demands shall render any purported national convention invalid, as legitimate members of the party would be disenfranchised. bẹ́ẹ̀ ni ẹgbẹ́ PDP ẹ káàbọ̀ padà wọ́n ti wá ń kìlọ̀ wọ́n ti ń ké tata akétata kọ́ lọ́rọ̀ ò gbọ́ ṣùgbọ́n Wike ṣe bí ẹni tí ò gbọ́ o pé kì í ṣe òun náà ń bá wí ọkọ̀ tí ikún sí yan wọ́n ní àwọn ti ṣe tán láti flex muscle wọ́n láwọn ti ṣe tán láti gbéná ojú Wike àti ẹnikẹ́ni tó bá ń ba ẹgbẹ́ àwọn jẹ́ pé gbogbo action rẹ̀ gbogbo body language ó ti fi hàn pé inú ẹgbẹ́ APC ló wà ṣùgbọ́n ẹ̀yin náà kí ló dé tẹ́lẹ̀ ṣẹ́rù Wike ń báyìí ni arákùnrin kan tó jẹ́ agbẹjọ́rò ló wá ní òmòdì tó fi ń ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ká tó lọ sọ́dọ̀ gómìnà wọn ní Bauchi Bala òun náà sọ̀rọ̀ balabala báyìí ó náà fẹ́ flex mọ́sù agbára ń gun àwọn pé àwọn fẹ́ lo ọwọ́ agbára fún Wike wọn ní mélòó nù ẹ kóra yín jọpọ̀ rí tí Ṣèyí Mákindé gan wo Wike lọ́ọ̀kan ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu agbẹjọ́rò ká tó gbọ́rọ̀ lẹ́nu balabala. Let me say this, and I'm going to be blunt about it, as I've always been. You know, when you look at Nigerian politics and you look at the Wike's camp, the Wike's camp in Nigerian politics is one camp you cannot satisfy their demands. Remember, they came up with different, first of all, they came up with the Samanyangu issue and all that. Next thing, they came up with the zoning of the presidency to the south. They came up with a lot of other things they came up with. And they tried to satisfy those interests just for peace to reign in the party. The big question is, have the Wike camp at any point in time considered to anything since this whole crisis in the PDP started? The truth is, Wike is and his team are working for the re-election of Mr. President. And Wike has openly said, see, I am going to support Mr. President for re-election. If you're going to support Mr. President for re-election, who is in the APC, which is clearly an anti-party activities, why remain in the PDP to destroy the PDP and to destroy opposition in this country? You know, the reason some of us enjoy and want a viable opposition, it's so that the president do not think that he has all the powers to do everything and goes away with it. That's why we'll have a viable opposition that would always call him to order. And there will be some level of checks and balances in the way he carries his own activities. But we have seen an FCT minister who is now working like a mole in the PDP, destroying the fabrics of the PDP alongside his men, his G5 governors, and the rest of them, destroying everything that the PDP has stood for and everything that the founding fathers of PDP have worked for. That's why you see, today when they come up with this opinion, the opinion is met. Tomorrow they come up with another opinion. That opinion is met. They will look for something else just to destabilize the party. And we can introduce this a person belonging to two different political parties in this particular country, in our politics. Remember, in 2023, he was in PDP. He worked for the APC. Now we have seen Atiku and the rest of them saying they are members of the ADC, but they are working for the ADC, but they are still members of the PDP. Now, the weakest action within the PDP has made these other persons within PDP to leave PDP, to join ADC, and to form this coalition we are seeing today. If you are tired of the PDP, if you can no longer work with the PDP, and whatever the PDP is doing, why don't you leave the political party and move on to the APC? Let us know that you're a member of the APC. That shows integrity. That shows truthfulness on your own part. Now, Mr. Wall. Well, you see, the idea of narrowing this party around the person of Wike is neither here nor there. We have since dissociated ourselves with some of his utterances, and we cannot be held captive by an individual. We have, at the risk of sounding repetition, proven that we're not in his pocket. If he was one conspicuous member of this party and one who has also proven his mettle within the PDP, let him also prove his mettle today wherever he is. So is the party going in the place of the party to do so? Elections have taken place in the southeast, and we have so returned leaders from that zone. Yeah. We are not going to be deterred by one person sitting somewhere and dictating to a party as big as PDP. If he thinks that is his, then he should take legal action. But he cannot sit and be dictating to a political party that has made him whatever he thinks he is today. Without PDP, there would not have been an Inyesom Wike, from local government chairman to chief of staff to the governor, minister first, back to governor
governor, and now to even the minister. But for the PDP, he would not have been there. One will expect by now Wike to, use his own sense, take himself, what you call self-introspection, and find himself in a corner and ask himself, am I being fair to myself? First of all, am I being fair to my family? Am I being fair to Nigerians? Am I being fair to this political party? What else do you need? I have spoken for him more than any other person within this party, justifying his action, disagreeing with the zoning formula of 2023. I've equally agreed with him in some of the fights and battles that he led so far. But there is a time for a responsible person to draw a line. Like they sounded today, they are saying that, look, friendship aside, and I agree with them, if we have condoned all of these excesses, we can't be tied by an individual. PDP is bigger than 100 Wikis put together. So he should forget all of these things he's saying. We are going to go ahead with our convention, and no Jupiter is capable of stopping us from doing so. That broke out has not garnered much traction. We know that politics is dynamic, and the ruling class may seek to capitalize on or even sponsor such distractions to weaken the PDP. Many of these destructive voices have come from individuals who have benefited immensely from the party. As you know, the 2025 National Convention is scheduled to hold in Ibadan, and that is sacrosanct. I want to make it very clear. We will no longer allow or tolerate anybody to take us for granted. It has to stop. Enough is enough. We are not going to tolerate any longer. But certainly time has come when we must flex our muscles. We are not cowards and we are not afraid of anybody. ó lẹ káàbọ̀ padà pálapàla èso àpàlà ẹja wá dé United States of America ká tó lọ sí ọ̀dọ̀ agbẹnusọ ààrẹ Tinubu tó ní Lagos is no man's land. A ṣe nǹkan wọn ní bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré àmọ́ gorí ẹni ọmọ Ìgbò làmọ̀ tán máa ń sọ bẹ́ẹ̀ mi ò gbórí lẹ́nu ọmọ Haúsá ó tún wá jẹ́ agbẹnusọ ààrẹ ló tún ọ̀rọ̀ ìdùn ní ẹja lọ sí United States of America níbi tá a ti gbọ́ wọn ní United States of America is set to sentence a former employee of Nigeria National Petroleum Corporation Limited. Ilé ìtúnrè kó ẹ̀tẹ́ bá Nàìjíríà ń ta. Paulinus Okoronko, who is facing a trial for allegedly receiving a bribe of $2.1 million from a Swiss company while in the service of the corporation for December 1st, as he now risks a maximum of 25 years imprisonment. Ẹ wá rí wípé Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú ni. Bẹ́ẹ̀ bá rò pé léèyàn Nàìjíríà ẹ lágbára náà kéèyàn tó lè gba bribe $2.1 million kì í ṣe òṣìṣẹ́ lásán ní NNPC. Bóyá bí ara àwọn tí ó tú àṣírí Yaba Kyari. Mele Kyari jàre, ara àwọn tí ó tú àṣírí rẹ̀. Torí ọjọ́ ń bọ̀ lólúwa wí wọ́n lè léèyàn Nàìjíríà nínú judicial system ṣùgbọ́n kán máa bá wa mú wọn lọ́hùn yẹn ẹbọ́ bá kan náà mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n pọ̀ tán mú o Ọlọ́run ó bá wa sún wọn kan ògiri US UK níbi tí ọwọ́ ti máa bà wọ́n dà pé US ọ̀ràn wọ́n fẹ́ máa fojú ọmọ Nàìjíríà gbólẹ̀ àwọn oníjẹkújẹ pàápàá jùlọ UK la expect wọn pé wọ́n máa bá wa mú wọn báyìí torí UK súnmọ́lé àrẹ́sẹ̀ pani àti France wọ́n rówó kó lọ bẹ̀ ẹ̀rọ mọ̀ gbọ̀n náà báyìí láti ṣe money laundry lọ sí US ṣùgbọ́n US à ń ké pè yín o gbogbo àwọn tó ti ṣe rí wọ́n láwọn kan ní estate lọ rẹpẹtẹ owó laundry ni ẹ bá wa tójú bọ bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan sẹ̀wọ̀n lọ́hùn. Recall that US Attorney's Office in the Central District of California had indicted Okoronko in January 2024 kò tí kò pẹ́ ní on 3 counts related to engaging in monetary transaction in property derived from specified unlawful activity. Property náà nàmọ́ fi máa ń rà. Ẹjọ́ ọmọ Nàìjíríà tó bá ní estate lọ́hùn tó kàn dédé kówó wá tí ìṣẹ́nu country yẹn ló ti ṣiṣẹ́ yẹn tó kàn wá ló ń fẹ́ invest ẹ̀sìn mokolo rẹ̀ lọ́yọ̀ọ́ ẹ bá wà mú wọn lọ́ndà owó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ ṣiṣẹ́ ìwádìí yín mo sì jẹ́rìí yín. Wọ́n ní ó ra property yìí pẹ̀lú owó tí ó derive from specified unlawful activity, 1 count of tax evasion and 1 count of obstruction of justice. Ọ̀pọ̀lọpọ̀ wọn níwèé ìgbélú USA torí ẹ̀ ní USA ṣe náà ṣe ní àǹfààní àti mú wọn sọ́wọ́ báyìí. Ṣé ẹ rí àwọn olè láàrin wọn tó jẹ́ àwọn olóṣèlú ọlọ́jẹ̀lú kan lọ́ndà owó láti bí wọ́n fèèyàn lọ́ndà owó wọ́n fà àwọn celebrity lọ́ndà owó wọ́n fà àwọn ìyàwó wọn àwọn girlfriend wọn tán fẹ́ sílùú òyìnbó wọ́n fi wọ́n lọ́ndà owó bẹ́ẹ̀ni wọ́n fi wọ́n lọ́ndà owó so nídìí cryptocurrencies rèé wọ́n náà ti fẹ́ já wọn báyìí torí cryptocurrency náà tún lò wọ́n náà ti fẹ́ mọ̀ tún àṣírí wọn báyìí. So ẹni tó bá wá níwèé ìgbélú USA nù wọn
lọ́wọ́ tètè máa bá ewúro eléyìí nísìn ó fẹ́ evade tax. One in the statement had also noted that the defendant was charged with tax evasion for allegedly omitting the 2.1 million bribe payment from his 2015 federal income tax return. Also commenting on the matter in the 2024, a former media aide to the late President Muhammadu Buhari, Bashir Ahmad, had disclosed on his X page that Okoronkwo was dismissed following his indictment. Pé wọ́n ti lé kúrò ní NNPC ni. Ẹ̀kan lé. Kí ló ti Nàìjíríà wọ́n ṣe báyìí náà? Nàìjíríà ti wá ń ṣe nǹkan kan nísìn. Wọ́n believe pé tán bá ti rí ẹni tó kówó jẹ, tán bá ti gba díẹ̀ lọ́wọ́ rẹ̀, pé yẹn gangan ni penalty. Kó wọn bá tiẹ̀ lọ. Ẹ tún ṣe non-kinetic dé corruption. Okofi abẹ́ ẹ̀gbọ́n tí Ọbásanjọ́ sọ lọ́jọ́ sí ni sí Ìbòrí. Ṣé Ìbòrí náà kọ́ ni? Tó ní wọ́n ka pún kówó. Wọ́n á sọ fún pé èlò ló kù lọ́wọ́ rẹ̀. Lọ dá ibà ìpadà. Gómìnà nígbà náà ní Ìbòrí yẹn. Lọ dá ibà ìpadà fún CBN. Ó lóun ò mọ bó ṣe lè dá padà. Ó ní kí Ọbásanjọ́ open àkáǹtì fún state òun. Wọ́n wá fẹ́ fi ṣe bójúbójú. Wọ́n bá kó open ẹ̀ fún gbogbo state gómìnà. Ló ṣe wá lọ dá díẹ̀ padà ń bẹ̀. Nàìjíríà yìí èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń rọ̀nà yìí o. Corruption sì ti wá grow nísìn. Ó ti dàgbà. Wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àròkò. Ó wá dàgbà tán. Apá ò ní ká. Ó ti wá di impunity mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ á kó ń bẹ́ gàrí àní pẹ́jù nínú ìròyìn tòní. Ẹ jẹ́ wá lọ tààràtààrà ká tó wá lọ sọ́dọ̀ agbẹnusọ ààrẹ Tinubu. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ agbẹjọ́rò kan tó tẹnu àbùkù lu judicial system Nàìjíríà lórí ọ̀rọ̀ Simon Ekpa. Wọ́n ní bó ṣe yẹ kí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ṣe máa rí nìyí, kí wọ́n lọ kọ́ iṣẹ́ ní Finland, pé wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ìwádìí kí wọ́n tó mú afurasí tàbí ẹni tí wọ́n fẹ̀sùn kàn kan tó mú sáàmọ́. Lẹ́yìn náà tí wọ́n bá ṣiṣẹ́ ìwádìí tán bá rí kó jẹ̀bi, wọ́n á sì gbé lọ kóòtù ó dájọ́, judicial yóò ṣiṣẹ́ wọn. Wọ́n tọ́sẹ́ wọn náà ni wọ́n á fi ṣẹ́ wọn. Ìtàn bá mú síbẹ̀ ìṣẹ̀wọ̀n gbére, ìṣẹ̀wọ̀n kínní. Wọ́n á mú síbẹ̀ wọ́n á sì fìyà jẹ. Wọ́n ní ẹ̀wò bó ṣe yá pápápá. Wọ́n ní àìmọye kéèsì ló wà Nàìjíríà ọlọ́dún 10, ọlọ́dún 11, 12 awaiting trial. Wọ́n náà pọ̀lọ̀ súàdàdà. Kanu náà wọ́n ti ń ka ọdún rẹ̀ ní ìsìn yóò ti mọ́ lé 3 years. Àbí kó sẹ̀ mọ́ gbẹnulé. So ó wá lóun fẹ́ sọ̀rọ̀. Mo ní ṣe bá ara kan náà ní ṣe bá gbẹjọ́rò lẹ́yìn náà. Ó ní ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ òun ní tó ń fẹ́ sọ pé yóò yá tó ń bá tẹnu bọ̀rọ̀. Mo ní ẹ bá ń ga máìkì sí lẹ́nu. Ẹ jẹ́ á gbọ́ ohun tó fẹ́ sọ. We forget here that, like they say, that justice delay is justice denied, because we always say the windmill of justice grinds slowly but surely. You can't place these twin principles together and not expect a confusion, because when you say windmill of justice grinding slowly but surely, and then you forget that justice delayed is justice denied. Also, under the criminal justice system in this other jurisdiction that you talk about, prosecution actually starts from investigation. And that's why, after investigation, they actually conclude investigation before even arresting you. And so once you are confronted with the proof of evidence, it's either you admit the culpability and spare the government the challenges of having to go through the rigors of long trials. And then also another thing that is very instructive in this jurisdiction are the lawyers. In those jurisdictions, when a lawyer also is handling a matter, the Bar Association also will monitor the way that lawyer handles that matter. And lawyers can be recommended for disciplinary measures once you unnecessarily delay the course of justice, especially when the evidence is overwhelming. But what happens here, the difference here is that before you are arrested, there is no evidence, there is no investigation before you are arrested. You are arrested here, and then it is after your arrest that the police and then the investigating agencies will now begin to source for evidence, gather evidence, and then political interference. I can also say here that EFCC in some cases will do theirs differently. They would have concluded arrest investigation before inviting you. But because of also a lot of political interference and all of those sentiments and talk, then coupled with unnecessary applications, either from prosecution or from defense counsel, and then also the attitude of government to some of these cases, we find out that the course of justice is unnecessarily delayed. Nobody is punished, nobody is sanctioned. Unlike what we've seen in Finland, they've concluded their investigation even before arresting Simon Ekpa, and the moment he's arrested, he's confronted and charged to court.
and matter in less than a month, they are done with prosecution. And the defense counsel, knowing fully well, it's not for you to come lie to the court. It is for the prosecution to establish a prima facie case. And once a prima facie case is established, it is not for you to lie to the court or file unnecessary application, because once you do that, certainly the Bar Association is going to come against you. We saw what happens in the prosecution of some high-profile cases, Nigerians in London. Even their lawyers were also prosecuted and sentenced to jail. But here, what happens? Because there are no consequences for these delays. That is why we'll continue to see, we'll continue to excuse away, our slow justice system, saying justice, the windmill of justice grinds slowly but surely. Really? Èmi ò gbárí o wípé wọ́n lè jẹ́ẹ̀lì agbẹjọ́rò náà. Wọ́n ládájọ́ gan-an, wọ́n máa ń dìrò òbí wọn tán máa jẹ́ẹ̀lì wọn. Tán bá ń delay unnecessarily tàbí tán bá ká wọn wípé náà wọ́n ti ń gbẹ̀yìn ìjọ̀bọ̀jẹ́. Kò sí yun Nàìjíríà, oníkálukú, they are just acting, my lord, my lord, my lord, my lord. Àmọ́ servant. Everybody ni lọ́ọ̀dù. Kúrẹ́ káàbọ̀ padà, ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Bùhálà ẹlẹ́nu rúnrún níbi tó ti ganu sí máìkì tó ti ń pè kò ní no man's land. Mo ní kì í ṣẹ̀bi rẹ̀. Ṣé o fẹ́ fi dá wàhálà lẹ̀ ni? Nínú pé wọ́n ní kó wá sọ̀rọ̀. Ọ̀gá rẹ̀ tó sì ránṣẹ́ náà ń gangan la mọ̀ sékòó. Èkó nù. Odidi Èkó ló wà ní Aso Rock tẹ́ ẹ̀ bá mọ̀. Ìwọ wá jáde àbí ká kó gbọ́rọ̀ ẹnu rẹ̀ náà. Ẹ já ọgbà àtótónu tí ń ṣe tó ń pè tó ń fi Èkó wé New York. Ẹ bá ń tẹ̀sí náà. Let me tell you why Lagos State is different. Lagos State is a no man's land. In the last election, the president who comes from the southwest did not win Lagos. That tells you the cosmopolitan nature of Lagos State. Secondly, the richest man in Africa is a northerner. His business is not in Kano, it's in Lagos. Almost every rich man that you know in Nigeria has business undertaking in Lagos. And the Nigerian people are represented in Lagos. You go to Lagos, if not because probably majority of the people are Yoruba speaking, you will wonder whether Lagos indeed is from the southwest. London has London has more investment than the entire states in England put together. New York has infrastructure, all investment, more than all the states of more than the rest of the states in the United States, including California. Paris has more investment than anywhere. So in every country, wherever you find the commercial nerve of that country, you are likely to see the need to put infrastructure in place in order to boost the economy of that country. Whatever Lagos benefits the country. So the idea that you put more in Lagos than in other states of the federation should be put into proper context. Lagos is a no man's land. Lagos is the hub of Nigeria. Lagos is the pride of the country. Lagos is the beacon of economic growth of the country. Sẹ́yìn náà ti gbọ́ lẹ́nu rẹ̀, ó ti jíṣẹ́ kọjá ibi tán rán nítorí nínú ọ̀rọ̀ rẹ̀ yòókù tá à ní lè mú wá. Ó ń gbìyànjú láti justify ìgbésẹ̀ ọ̀gá rẹ̀ yẹn Olódòdẹ lórí bí àwọn ọmọ Haúsá, àwọn ìyekan rẹ̀, àwọn ẹbí rẹ̀, ẹbí Bùhálà, bí wọ́n ṣe ń làmẹ́ǹtì tí wọ́n wá excuse tán wà wá wí wípé ààrẹ Olódòdẹ ìyẹn ààrẹ Tinubu pé Èkó nìkan náà ń ṣe é sí, pé Lagos boy pé gbogbo nǹkan pátápátá tó yẹ kí wọ́n spread across the board wípé Èkó náà ń ṣe é sí pé wọ́n ń fá àwọn yòókù lórí, wọ́n wá fi ń wo irun orí tiwọn lẹ́kọ̀ọ́ wípé àwọn ò ní gbà ilẹ̀ Yorùbá ní ṣe nǹkan sí. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni tí ó fẹ́ wá defend ọ̀gá rẹ̀ yìí kò mọ̀ wípé èèyàn máa ń yọ ọ̀rọ̀ sọ ni. Ó fẹ́ tún tọ̀gá rẹ̀ sí, ó fẹ́ fi bá gbogbo ti Èkó jẹ́, tó sì mọ̀ pé jà wà nílẹ̀, tó sì mọ̀ wípé àwọn Ìgbò no man's land yìí ló ń fa wàhálà. Language yẹn náà ni wọ́n náà wá rè chúùsì nínú pé ó ti wá fẹ́ tún tọ̀gá rẹ̀ ṣe. Sọ̀rọ̀ pàwà gbà fún ọ Olódòdẹ ó yá ẹ sáàkì abẹ́kẹ́ sáàkì Bùhálà ó ti gungire kọjá ewé, ẹ sáàkì Bùhálà. Ìsọkúsọ ní sọ kiri, kò sàṣàìmẹ́ǹtì ẹ̀ dáadáa, iṣẹ́ tẹ́ ẹran kọ́ ní sọ, ó fẹ́ tún dájà míì lẹ̀ ni. Ọmọ Ìgbò ti gbà á mọ́ lọ́wọ́, wọ́n ti gbà bí ẹni gbàgbé ọtí. Ọmọ Ìgbò tún ti bẹ̀rẹ̀ sí fọ́n fèrè rẹ̀ wípé sáwọn ò sọ pé ṣe bí agbẹnusọ ààrẹ, agbẹnusọ Yorùbá president, torí n tán ń pe Olódòdẹ nù ní ìsinú. Àwọn Ìgbò sá máa ń wọ opportunity. Bùhálà ó ti sì sọ. Ó wá fẹ́ fi àsìkò yìí opportunity dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ọmọ Èkó lápapọ̀, torí mo gbọ́rò yín bẹ́ẹ̀ ṣe wá fún tán, ẹ jáde fún tán, ẹ sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí, ẹ rán sí lé ẹ̀rú bà á
kán mọ́ sáàkì òun àwa sì dúró lórí kán sáàkì ẹ̀ ó ti bẹ̀bẹ̀ ó ti jáde sórí Twitter ẹ̀ ṣùgbọ́n a fi jófin nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn òun sọ tiẹ̀ síta ni ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbé rìn kiri tán ń gbé sínú tí wọ́n fẹ́ wọ́n lájẹ̀ndà sí ara àjẹ̀ndà ní jẹyọ ọ̀rọ̀ àjẹ̀ndà ní sọ yìí wọ́n fẹ́ jẹ́ kí Èkó wọ́n fẹ́ kéko di ẹ̀rí tó ń sọ̀rọ̀ Dangote wọ́n fẹ́ kéko ní ownership ẹ̀gbọ́n tó ń dọ̀ sóò tó ní Dangote fìlú rẹ̀ lẹ̀ ó wá establish Èkó di the richest man in Africa kí ló kàn wá pẹ̀lú yẹn àìmọye àwọn tó lówó ju Dangote lọ ní Èkó ebe ọmọ Yorùbá tó lówó ju Dangote lọ wà tó ní airport mélòó mẹ́ta ìkankọ́ wọn ní ìkan ní UK àbí nǹkan Dangote bíi ti bò okòwò ló kà lówó Dangote so ẹ jẹ́ ká sinmi agbájá wọ́n ti bá wí ṣùgbọ́n a sì sọ̀rọ̀ sí o torí irú wọn pọ̀ gan gidi ni eléyìí sì ń tọ́ka sí oúnjúwe pé kí àwa Yorùbá múra Èkó ẹ múra késekése lẹ́rí kàsàkàsà ń bọ̀ ẹ́ rí i pé irú wọn sì sọ bẹ́ẹ̀ dáadáa o ó ti kọ́rọ̀ rẹ̀ jẹ ṣùgbọ́n a ní filẹ̀. kódà o lẹ ti gbọ́ yẹn ṣẹ́bi rẹ̀ wá ní lọ́dọ̀ tèmi kì í ṣẹ́bi rẹ̀ o kì í ṣe ẹ̀bi rẹ̀ rárá ẹ̀bi wa ni. bẹ́ẹ̀ ni àwa la tara lé wa lọ́pọ̀ ẹ́mbásì ti tara lé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n akala àti fìmọ̀sọ̀kan gẹ́gẹ́ bí orin anthem wa ni tá a ṣe ra wa lóṣùṣù ọwọ́ tá a dúró as a team tá à ń ṣiṣẹ́ pé àwa náà lájẹ̀ndà àwọn àjẹ́ndà àwọn kan wọ́n ń pààyàn wọ́n ń wọnú oko wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n fẹ́ run ìran wọ́n fẹ́ kí Yorùbá àtàwọn ìran míì dúnmọ́ kí wá sí àwọn nìkan Fúlàní nìkan la pè lọ́ta wa tẹ́lẹ̀ Ìgbò yìí tán kan nù wá fẹ́ mọ́ bá ṣe àwọn gan-an ọ̀tá nìyẹn náà fẹ́ gbalẹ̀ ọ̀nà tán fẹ́ gbàgbà èmi ò rí ibi tí Yorùbá ti wo sùnsùn lọ́jọ́ kan tó dìde tó sì wọ agbègbè kan lẹ̀ Ìgbò ẹ wo orú Port Harcourt yẹn ń sìn Port Harcourt gan yẹ ká máa pè bẹ́ẹ̀ náà ní no man's land torí bí Èkó ló ṣe rí ní Port Harcourt wọn wà bí Ìgbò kankan dá kó lè claim Port Harcourt wọn bí wọn dá worry no dey carry last àwọn èèyàn ò ní í gbà fún wọn ibẹ̀ ń wíkẹ́ tiwa àwọn rivers ẹ lọ Port Harcourt bí Èkó gangan ló ṣe rí different ẹ wo Àbújá tó jólúlùú tó yẹ ká máa pè ní no man's land àwọn Haúsá lónìí ẹ wo bàbá fẹ́ kọ́ àwọn kìíní kò nílẹ̀ Haúsá àwọn headquarters CBN táwọn Haúsá pariwo wọn náà fẹ́ marginalize àwọn wọn ní kò pẹ́ kọ̀pẹ́ tí ààrẹ Tinubu débẹ̀ ní 2023 ó dà pé September náà ni tán gbé CBN governor kí ló kọ wàdà náà láyé ìṣèjọba ààrẹ Tinubu náà ni CBN governor bàdà Kàdóso ó sojú wa tán ni wọ́n fẹ́ relocate àwọn headquarters kan bóyá finance wọn àtàwọn headquarters kọ̀ọ̀kan iléeṣẹ́ ìjọba tán fẹ́ dá padà sékòó kan pariwo and Abuja dẹ̀ rí Abuja is not supposed to be northern àárín gbùngbùn Nàìjíríà ló wà Yorùbá lè lé claim sí bó ti ẹ̀jẹ̀ kó jìnnà sílẹ̀ Yorùbá àwọn òrìlẹ̀ Yorùbá tó súnmọ́ bẹ̀ Ìgbò náà tí ó jìnnà sílẹ̀ wọn àwọn Haúsá náà èmi ẹgbọ́ sàbújá wà ní àrùn gbùngbùn Nàìjíríà sáàrin gbùngbùn Nàìjíríà ní Àbújá wà lọ́rọ̀ kan gbogbo alamọ̀ páwọn Haúsá lónìí kọ́mọ Yorùbá wá jí lọ́jọ́ kan kó ní Àbújá is no man's land sáwọn ọmọ Haúsá gbà kó ní káwọn ní Port Harcourt is no man's land káàtẹ̀ wá lọ́lẹ̀ Ìgbò ẹ̀wọ̀ Ọ̀nìjà ká ní Ọ̀nìjà is no man's land ọmọ Ìgbò àwọn ọmọ Ìgbò kan wọn fẹ́ràn ara wọn wọ́n ní àwọn ti Enugu àwọn Anambra wọ́n ní wọn fẹ́ rí àwọn Imo wọn fẹ́ rí wọn àwọn Delta kan náà wà tán jẹ́ Igbo Delta wọ́n ní wọn àwọn nìyẹn gun òtò bẹ́ẹ̀ ẹgbẹ́ arábìnrin kan tó ní wọn fẹ́ wọn kì í fẹ́ àwọn tán sọ pé káwọn yá bá Yorùbá lọ o ẹran tí fọ́nrán kan tá lò ń gbà ní ọmọ Ìgbò ní Yorùbá wọn fẹ́ àwọn o pé táwọn bàbá Yorùbá lọ tán bá gba Biafra pé ta ló fẹ́ àwọn sílé gẹ́gẹ́ bí ọkọ tàbí ń ṣeré tàbí ń sàwàdà ńgbà náà pé ẹ̀bọ̀n lọ náà ni o lílọ ní kẹ́yìn ìbọ̀ wọ́n láwọn Ìgbò gan ò lẹ́nu ọ̀rọ̀ nílẹ̀ Ìgbò láti claim wípé àwọn jọ ní Ọ̀nìjà ni débi kọ́ ọmọ Yorùbá wà dílé lọ́jọ́ kan pé Ọ̀nìjà is no man's land èyí wá ń fọwọ́ lálẹ́ rí pé àwa la gọ̀ tá a fẹnu ọ̀ra àwa la gbájogodi àwa la wòra wa ń ran ṣé kò ti léètì jù báyìí
torí ẹ̀ mo fẹ́ pàkíyèsí ikú mídẹ̀mídẹ̀ ọ̀rọ̀ eléyìí ju ọ̀rọ̀ mídẹ̀mídẹ̀ lọ ikú wéǹjẹ̀lẹ̀ ọ̀rọ̀ eléyìí ju ọ̀rọ̀ mídẹ̀mídẹ̀ lọ ẹjọ́ gbogbo ibi tán bá wà ó ń dùn wọn fẹ́ràn torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fún lódòdẹ ìwọ̀nba àwọn haúsá tó kó tira yẹn gan wọn haúsá yìí ta ìran rẹ̀ wọ́n ń bá àwọn ará àwọn yòókù ṣe mítìn n tó mú àṣírí Ganduje tú ẹ ṣàgbọ́n tàná tá a gbé wá Marafa tó sọ ó ní wọ́n marginalize Ganduje wọ́n marginalize El-Rufai wọ́n marginalize òun náà pé use and dump láàrẹ Tinubu gbogbo wọn ẹ bá sì kálé ní èjì yóò ti fẹ́ wọ 7 sí 8 náà tó ti bá ààrẹ Tinubu ṣiṣẹ́ nínú ọdún yìí tán ti fi ṣẹlẹ̀ tán tó dàbí bòròró kan báyìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìkan náà tẹ̀lé ìkan ìkẹta náà tẹ̀lé ìkẹrin tẹ̀lé ìkarùn tẹ̀lé mo ti ń fọkàn mi ka márùn báhùn ṣé ẹ ráwọn tó ṣẹ́kù tán ṣe ṣe bàbá olódódẹ on your mandate wọ́n ń tan ààrẹ ni o mo sì mọ̀ pé ààrẹ náà mọ̀ ààrẹ ò lè tẹ́ wọn lọ́rùn kódà tó fi dórí olórí igbákejì wọn tó ṣẹ̀ ṣe báyìí lánàá wọn ààrẹ ò lè tẹ́ wọn lọ́rùn o àjẹ̀ndà àwọn ẹ̀ lè gbà lọ́wọ́ wọn orúkọ tán pe ààrẹ yẹn náà máa pe ààrẹ o wọ́n ti ní ọ̀dàlẹ̀ láàrẹ Tinubu ó dalẹ̀ wọn ààrẹ olódódẹ à ń gbà ìyànjú à ń gbárùkù tí ìyàn wà lẹ́yìn yín ẹ̀kúkú dalẹ̀ wọn tán wọ́n ti ní Yorùbá lẹ gbé sórí wọ́n ti ní ìjọba Yorùbá lẹ́ ń ṣe ìbọn náà wà lọ́jọ́ sí tán wá jẹ́wọ́ ara wọn àmọ́ bóyá jẹ́ èpo ọ̀bọ̀ ni tí Galadima tó sọ wípé àní ìdí pàtàkì tán fi gbé Buhari wọlé nítorí àjẹ̀ndà àwọn ńlẹ̀ Yorùbá àwọn fẹ́ lu Kwara gbalẹ̀ Yorùbá ìtumọ̀ tó ń sọ nìyẹn ìkánú wọn ló tún ti jáde báyìí o tó jọmọ Haúsá Buhala ni o mo sì gbọ́ wọn ní Fúlàní ni ló ń pe odidi Lagos ṣíṣẹ́ tẹ́ ràn nìyẹn láti inú Aso Rock sẹ́yìn lẹ́kọ̀ọ́ script fún tó ń pe odidi Lagos ní no man's land àwọn òfin báyàn sí é mọ́ o bẹ́ẹ̀ ni tọ́rọ̀ bá sì ti di ọ̀rọ̀ ìjà ta a ní blame ara wa mọ́ ní ìsìn kò sí tó lè bẹ́ èkó náà ò bá wa dá sí òdó àníṣì wọ́n ti já wọn lójú ọ̀nà tí mọ́ bí ṣe ń lọ ní ìsìn wọ́n lè mọ́ dá sí ẹjẹ́ àjọ jàjà yìí ẹ change gbogbo street mo fẹ́ kẹ́ ẹ lọ sí Agége kẹ́ lọ Gégé ń bẹ̀ ẹ lọ ságége ẹ lọ ságége mo ti ẹ̀fẹ́ ra lẹ̀ ságége ẹjẹ́ àtún Agége ṣe ẹ lọ ságége alábàárà àgbó tọ́sẹ̀ wò torí wọ́n ń kanrin sí wọn tí ì rí nǹkan kan ẹ máa fẹ̀sùn kan olódòdẹ o torí ẹ̀ olódòdẹ la ṣe ń bẹ̀ yín o gbogbo ń tẹ́ bá lè ṣe ní ìsìn àwọn aráàbí wọ́n ń dẹyìn ni o ń tán máa fojú yín rí àti ìrandíran yín tẹ́ bá pò lórí ibẹ̀ yẹn tẹ́ ẹ̀ ṣe tálálẹ̀ ní kẹsì pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Sunday Igboho ẹ bá tú okùn lẹ̀ lọ́rùn Sunday Igboho Ọlọ́run sì ṣe ẹni tó ṣèjọba nígbà tán lé ẹ̀mí ẹni tí àyànfẹ́ Ọlọ́run tọ́lọ́run yàn fún wa ó ti kú ẹ fi yàn ṣe ní ẹlẹ́ẹ̀kejì kò tó kú ní pásítọ̀ Bákàrẹ̀ tí láwọn ti lọ sọ́dọ̀ rẹ̀ ẹ̀sìn mọ̀kan close pásítọ̀ Bákàrẹ̀ àti Buhari close ìgbà tó kú tán náà sọ̀rọ̀ ìfún wa àmọ̀dí tán ṣe dúró kó kú kan tó wá sọ wọ́n ní èèyàn Ọlọ́run sí ìparọ́ odidi pásítọ̀ Bákàrẹ̀ wọ́n mọ̀ kanjú abẹ́ ń kò ní àwọn náà sọ lọ́jọ́ sí pẹ́pẹ́ bá fi kí Nàìjíríà dá pàápàá jùlọ láti inú ìjọ ẹ̀kọ́ kó wá kó owó àwọn wọ́n ní ẹ̀yà rìdíìmù ẹ̀yà winners ẹ̀dọ́dọ̀ àwọn náà ẹ̀kọ́ gbogbo àwọn olórí náà jẹ́ religious leader sùúrù ẹni bẹ́ẹ̀ tán bá jáde wípé àwọn bá Buhari sọ̀rọ̀ kán má bá sọ̀rọ̀ mọ́ toró ti dẹni ilẹ̀ báyìí pé Buhari ní òun ò mọ̀ ń pa ẹ̀ tí ilé ẹjọ́ náà sì dá Sunday Igboho láre kí wàá ní kò ṣẹjọ́ mọ́ kò ṣẹjọ́ kankan mọ́ mo sì jẹ́rìí bọ̀dà Adéọlá ní DSS bọ̀dà dáadáa gbé tó wá tẹ́jẹ̀ rí o bàbá ti ń rọ̀nù lára ẹ̀ ìwọ̀nba láwọn sọ̀rọ̀ sí wọn àwọn náà ti gbọ́n nítorí bá a bá pariwo jù ṣe ráwọn alájẹ̀ndá àsọnù yìí inú wọn máa ń dùn tá a bá ń jà
àwọn ò sì ní jáde olójú kan àtẹ̀ǹfọ́jú méjì mọ́. Ẹ mọ̀ bu Aláàfin o, ẹ mọ̀ bu Ọọ̀ni o, gbogbo ẹ̀yin tẹ́ bá sì wà lórí ọ̀rọ̀ ẹ rè já mi lórí rẹ̀ o, àti tó bá yẹ pé ẹ̀yin ni ọ̀tá ilẹ̀ Oòduà ló kù, ẹ mọ̀ sì jà sówó kọ mọ́. Anthem tá a kọ lónìí gan Oòduà ló wà nù rẹ̀. Ẹ jọ̀ọ́ o, orísun wa kò ní gbẹ o, torí wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni kó gbẹ o. Àwa náà ṣe mistake, ara mistake tí Yorùbá nation ṣe ń gbà náà nù. Orísun ló yẹ ká. Ìyàwó kan sì sọ wọn náà lè mọ sọ Yorùbá language ìyẹn ò change, ṣùgbọ́n Oòduà ní ká mọ̀ jẹ́. Ẹ mọ̀ jẹ́ àgbàsíkò wájú àti parí ìròyìn a kàn ń fẹ̀ lójú lẹ́yìn ni inú sì ń bí mi lórí eléyìí tó pera rẹ̀ ń bú àlà tó ṣẹnu bálabàla tó ń pe Èkó ní kò tiẹ̀ ká mọ̀ bá wọn gbà ká mọ̀ bá wọn gbọ́ is a bad slang ẹ̀wọ̀n náà tó gbà wọlé. We can call it like Washington is a commercial hub. Ṣé ẹ̀yin lẹ sọ di commercial hub? Èkó tó gbé gbogbo yín. Àwọn Haúsá wọ́n ní street ní Victoria Island Babi. Aminu Kano gbogbo wọn pọ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Èkó náà ń gbé àdàyìn láàmú. Ṣé torí pa àgbàyìn láàyè náà lè ṣe wá lè kó sí ràn mọ́ yín lójú? Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti Dangote. Ìfura lògùn àgbà lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn o. Ìfura lògùn àgbà ní o, torí n tó wá jẹ́ kílẹ̀ kórè tí ẹ̀ dá léeṣẹ́ yọkànnú gbogbo léeṣẹ́ kò ní léeṣẹ́ kankan lé Haúsá. Ilé láti kẹsàn-án ròde kò tiẹ̀ ní nǹkan ẹyọkan ṣoṣo káwo ohun tó fẹ́ ṣe lára ń bẹ̀. Ṣé ẹ rí ilẹ̀ Èkó àwọn alálẹ̀ àbí ká sọ fáwọn alálẹ̀ kò mọ́ gbé wọn mọ́. Ọrọ̀ ajé tí wá fi ń dáa ni àwa lásìkèrè wọn àbí ẹ wá mọ̀jẹ̀ àwòrán wa ń ràn o. Ẹ mọ̀ jẹ́ àwọn tó ń mú àwọn Haúsá tó mọ̀ gbèsè àwọn Ìgbò lẹ́yìn ní ìsìn pé Lagos is no man's land. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì sọ̀rọ̀ jáde tó ń lọ nù wọn ẹ̀ tí ì mọ́ o. Èyí tó ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ là ń gbọ́ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ń tán gbé síkùn nìyẹn o. Bẹ́lẹ̀ náà bá sọ̀rọ̀ jáde ní ìsìn tó bá ń ka iye àwọn èèyàn tó lè sọ wípé Lagos is no man's land. Ẹ ní ká Haúsá kankan mọ́ o. Òun rèé wa gbẹnusọ ààrẹ tó súnmọ́ ààrẹ tó yẹ kó mọ̀ kó yẹ iye dáadáa pé Lagos is not a no man's land. Mo tún mọ no man's land ni. Kò sẹ́ni tó ní. Àrìnfíndùn lélẹ̀ bẹ́yìn ará Èkó ò bá sọ̀rọ̀ bọ́ba yín ò bá sọ̀rọ̀ àwọn ò bá yín sọ ò. Ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ mọ́ sí sọ̀rọ̀ sáfẹ́fẹ́ nìkan. Action! Afrojuju Ṣínà Peter tígbà tí wá lóde Afrojuju action faction sí ẹ lọ bí tí mo dárúkọ yẹn ẹ lọ bẹ́ẹ̀ tí o bá ti níwèé ilé ọ̀pọ̀lọpọ̀ wọn ò níwèé ilé balẹ̀ lọ́wọ́ wọn kẹ́ ẹ̀ tún bẹ̀ sí ibẹ̀ yẹn dọ̀tí ẹlẹ́ẹ̀fẹ́ tún gbogbo agége sí yóò yá kò ní yẹ̀lẹ̀ àní rí jù báyìí lọ ọ̀rọ̀ ọmọ játijàti ló jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ lásán lẹ́nu ọmọ lásán ìkejì ajá abíkẹ́lẹ́ ni mo ti wí káwọn pẹ̀jù ó dáa àti kókùjá lórí ìròyìn tòní. God bless you and I love you. I see tomorrow. Ẹ bá pín wá dénú yín o. Ní tẹ́ bá ń kọ English sínú comment section ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Ẹ mọ́ kọ àwọn ọ̀rọ̀ inú lè bí yín. Irú ọ̀rọ̀ Bọ̀hálà ní ìsìn yóò múnú bí yín. Ẹ lè fẹ́ pè ní ọmọ àlè. Ẹ mọ́ lò vaga àti bọ́ọ̀mù. Ẹ mọ́ lò gbogbo ọ̀rọ̀ yẹn ni mo ti fi sí profanity. Nínú tí ẹ ní rí. Torí mi ò fẹ́ kán ti comment section pa. I see you tomorrow and I love you. Bye for now. We have come also to our father and the father of the land. We have some requests that we will want for you, because it's not every day that we can walk into the presidential villa and see the president. So this one that you've given us the opportunity, we will need to ask for some requests. We have some requests. Ó dá o mọ́ bínú àti parí ìròyìn ṣùgbọ́n ẹni tó bá ní time bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ìjòyè wọn ni wọ́n kọ́ rìn lọ sí Aso Rock wọ́n láwọn ní nǹkan fẹ́ sọ fún ààrẹ olódòdẹ bóyá ọ̀rọ̀ Yorùbá lápapọ̀ tàbí ọ̀rọ̀ Oòduà nation bóyá yóò jẹ́ yọnú ọ̀rọ̀ wọn èmi náà ò tí ì gbọ́ ẹni tó bá ráàyè ẹ jẹ́ ká jọ gbọ́. And I mean, this road has been like that for over 40 years. I grew up to know the road as bad road. And you decided that this road must be done. It affected the economy of the town. It affected the economy of the country. I remember that there were trailers
line of nearly 12 miles between Ilorin and Ogbomoso at a time. You just go on and continue to see trailers and trailers. I remember, just to give an incident, that a trailer was coming from the north. He had goats and cattle, he was transporting it to the south. But when he got to Ogbomoso, he started selling them at 10,000 naira because he said that all the animals were tired at that time and that before he gets to Lagos, they will have died. So they started selling them. So it tells you what you have done, the economy of linking the south, because we are gateway to the north. And so thank you so much for this road. It's an economic artery that you surely opened up for us. And I know that this country will benefit from it. So I want to thank you. The government also has done the 132 kVA, but the power station has been completed for so many years. But the transmission from where they call Gomo, somewhere near Ilorin, we heard that the contract has been given out. Since I came also, the Minister for Power has been there to assure us. They said they've given it to somebody else. But the city is most of the time, and Mr. President, this town is the second largest town in Oyo State. It used to be, historically, it used to be about the third largest. When you mention Lagos, you mention Kano, the other town you will mention is Ogbomoso. But because Ogbomoso is not the capital, other towns like Abeokuta, like Akure, like Ado-Ekiti, all those ones that we were bigger than, and not even to talk about Osogbo, because they were capital cities, they have now overtaken us. I do not feel that a town like Ogbomoso that comprises of 5 local governments is what makes Ogbomoso local government. Should be in the state where it is. And so, Mr. President, we would like that transmission, 132 kVA, to be connected so we can at least enjoy light a little bit in that town, because we are most of the time in darkness in Ogbomoso. So, and the major one we believe has been done, but the transmission to it. Then our water project. We do not have good running water, and Ogbomoso has 2 dams. So for us to have 2 dams and not have running water, it's something like a shame for us. And so we will want the Mr. President, for you to help us through the water resources. I met with the SGF some time ago, and I mentioned this to him last year. And he got in contact with, he told me he will get in contact with the water resource minister, but nothing has been done. We need the help of the federal government because this is a mighty and a big town. But for other parts of the local government, where we find out that they do not have a water system, we will want, if we can choose some of those places and at least give them commercial boreholes. So because water is life. A lot of the sickness that people go through, they are waterborne diseases. So if we can get help in all the other local governments and be able to give them water, we will really appreciate this. Another thing is we feel we need a federal presence in Ogbomoso, because one of the things federal president does is it gives people employment. The larger the head, the larger the headache. The headache we have a lot is that we have a lot of our youths a lot of people who don't have jobs, not only youths. And federal presence will at least be able, everybody wants a job in Lautech or Bowen. For a town that big, not only 2 places should they be looking for jobs. So any federal presence that we can have, it will help our town. It will help us to at least have people have basic job. And so, and once there is no job, of course, crime is high, which is what is going on in Ogbomoso now. We're thinking about our general hospital. We have one there. If we can be upgraded to an federal medical center, it will also help us a lot, because of the same thing, for jobs, for opportunities for people. We have, there is something that Agbaki helped us when he was the Minister for Sport, helped to bring into the town. It's a medical facility, but they could not staff it. And the whole is a first-class hospital, but it was not staffed. And because of that, they've looted equipments in the place. And so if you can help us through the Ministry of Health, that this wonderful facility can be put into use, it will help a lot of our people. The other thing we are also looking for from the presidency
is, which I have to say, is we believe a lot in your government. We believe in the ability of what you can do, because we've seen this. I live in Lagos, I live in Ibadan and Ogbomoso. We can see the impact of your vision in Lagos. And you know this, that our request is few, because instead of asking for so much, the few that we have asked for, if we can help us with this, it will surely make our people to be very happy. The other one which we have spoken to the Minister for Works is that we need now that you have done this road, it will take commercial activity out of the main major road, and we have a major road in Ogbomoso. Mr. President, this one is really in my heart, that if that road, the artery road in Ogbomoso, if it's just a 2-lane something, if it can be changed into a dual carriageway, it will open up the whole town. That is something that is important also to us. The road, the major road in Ogbomoso, for it to be opened up. Thank you, Mr. President, and thank you for your time. And I want to thank the people who came with me, who are they are Obas, they represent the 5 local governments of Ogbomoso individually, and the other people who came with us, the Arraignments Musulumi, and some business people who also came with us. I've just been reminded, it was what I was trying to read out here. I'm going to say something, Mr. President. Ogbomoso mango, it does not taste like that anywhere. It's only we could not have brought it to you. It's what we, our mango tastes different from anywhere in this country. I don't know whether Mr. President has ever heard about that. Even if you plant it in Lagos, it will not taste the way it tastes in Ogbomoso. Even if you plant it in Oyo, it will not. We don't know something about that soil that makes the mango different. The next thing is our cashew is the best in the world. And I don't know whether Mr. President knows, because we shared this one in Ibadan. I shared it with them in Ministry of Trade in Ibadan. They were all looking at me. I said, I'm telling you the truth. Ogbomoso mango is different from anywhere in the world. Ogbomoso cashew is different. In actual fact, in Vietnam, they are in search of the cashew that comes from Ogbomoso. In Vietnam, they are interested in our cashew. So there's something about our land that gives these two products. It's what is our gold. It's our oil. It's what God gave to us. So those two things, it is the first class. So what are we asking about this? If we can have a research institute in Ogbomoso about this mango, if it can be a lot of money for this country. Because once you taste Ogbomoso mango, you don't want to taste any other thing. The same thing with our cashew. And these are exportable products. They are real cash crop that a research institute, if it is done in Ogbomoso, it will, if this is the federal presence you want to give us, we will be very happy. Because these are things they can get locally in our town. Thank you, Mr. It's a great honor and joy for me to welcome you to the State House. And I believe your prayers are with me. I welcome all of you, particularly His Imperial Majesty, whom I've known for a long time. It is a joy to see you on the throne of your forefathers. It's a great honor for me to even have you. Yeah. All the Honorable Minister for Information and other senior government officials, I'm greatly happy. I've listened to you carefully. Thank you for the credit and the recognition on the bold endeavors that we embarked on the assumption of the office from day one. Yes, we recognize it's painful initially, difficult for people to accept, but it's the same way that nature treats mankind, one lesson or the other. Help them through difficult times.
once they recognize the weakness of their own making. Years of neglect and deception of self, and putting money in fake records, smuggling, and all of that, denied Nigeria the necessary revenue for progress and development. Then you are confronted again with arbitrage, trading of currency, an illusion of selling papers, corruption all over the place. And the integrity of the country and its economy was extremely and adversely challenged. We have to take those actions. We did. And with your prayer, patience, and perseverance, and great understanding, you follow us to date. We've established NEL Fund for the students, that no one will be a dropout because of level of poverty. Everybody is entitled to education. It's the greatest weapon that you can give to human beings against poverty. That's what we've been doing. We are renewing aggressively our infrastructure. And it's just 2 years. I'm glad to report to you today that the economy is stabilized. The bleeding has stopped. The hemorrhage is gone. The patient is alive. Nigeria is alive. Nigeria is respected. Nigeria is becoming a great business partner to the rest of the world. So that's all I can report to you now. On the question of the 132 kVA transmission, I've taken strong note of that. And we, be with the Honorable Minister and other parties that might be involved. And I promise you will see results. The Honorable Minister of Water Resources will look at the source of waters and so many dams that are not, mechanized and irrigated with filtration. It's unfortunate what's been happening in the past. And I believe that sincerely water is life. So we will do everything to respond to that. On the question of federal presence, we will look at it, research and development. You have a good farmland, and we can create skill development. We can promote farming, agriculture, and resource development to really scale up the opportunity to grow, employ those youths, develop their skill, promote agriculture, and make us self-sufficient and net exporters of those cashew, mangoes, and various other products. There might be other, items that are of great value that can come from Ogbeni. Your Royal Majesty, you've said it all very well, laid it out very well. We will follow.